ìròyìn ayọ̀ la mú wá. ìròyìn ayọ̀ la mú wá. ọjà tọ́lọ́run bá ti fèrè sí. oníṣẹ́ tiwa oníṣẹ́ tèmi Àṣàbí náà. ṣé ń gbọ́ ṣé ń gbádùn ẹ̀. àwọn àgbà ló lè ṣe é. ṣé ń gbọ́. Buhari àtọ̀síbàjò lẹ́ẹ̀lẹ́ẹ̀kejì. Ọlájírè Mojeed mórí yín o jàre. Nọ́físà tọdún tán ẹ káàsán. Ẹ̀yin tèmi Canada ẹ jọ. Alájì ohun tẹ́lẹ̀ orí orí yẹn ti kẹ́ o. Wọ́n náwọn ló lè ṣe Buhari àtọ̀síbàjò gbogbo tó ti bàjẹ́. Ẹ jẹ́ ijó fẹ́lẹ́ dà mí kí ni tèmi. Gbogbo ọmọ Nàìjíríà. Sùúrù tó lọ́jọ́ lọ́rọ̀ yìí. Ṣé bàbá ṣé Buhari. Ẹ má sọ̀bọ̀ yín nù ṣé bàbá ni. Torí ṣé bàbá ni ẹ mọ̀ pé mo sọ fún yín. Ṣé bàbá ti Dàpọ̀ Abíọ́dún. Ẹ má gbé lọ́wọ́. Dìbò ẹfẹ́gbẹ́ tó lè ṣe. Mo sọ wípé nípa ti presidency yẹn mo ní mi ò ní kankan Buhari ni. Ọlọ́run Mr. Integrity Ọlọ́run bàbá ló lè ṣe Ọlọ́run ó lè ṣe ló lè ṣe. Ló lè ṣe. Buhari nìkan ló lẹ́nu. Bàbá ló lè ṣe. Àwọn ló lè ṣe. Ṣé Buhari. Ẹ ṣe Buhari. Ṣé bàbá ṣé Buhari. Buhari ọkọ Àìṣà Ọlọ́run mo láìkí Àyìndé Adé máa fún ẹ lówó níbi iṣẹ́ tó fẹ́ lérè yìí Àyìndé máa náwó fún ẹ. Tí n bá kàn déwájú ẹ̀ ní máa kàn ní Àyìndé torí orin ṣé bàbá ni o má kì mí o ṣé o mọ̀ pé èmi òkú tẹ̀ ń déwájú eléré náà ṣùgbọ́n nítorí Buhari Àyìndé mo jẹ́ lówó. Ṣé Buhari ṣé Buhari àti gbọ́ lórí ẹyọ kan yẹn Ọlọ́run lórí ẹyọ kan yẹn Aṣíwájú ti sọ̀rọ̀ àti gbọ́ lórí ti Buhari yẹn Ọlọ́run kò tẹ ifá ti Buhari ni Ọlọ́run ẹ̀yin tèmi ẹ tún bá ń fi mí sí i. Ṣé bàbá ṣé Buhari. Ṣé bàbá ṣé Buhari.
ṣé bàbá ṣé Buhari ò ń bá wọn purọ́ ohun tó fẹ́ ṣe ló máa fẹnu sọ kò ń ṣolè kò ń ṣàwọn ọ̀jẹ̀lú Buhari ò ní sọ pé kẹ́ lọ lura yín pàmbì kan kò ní nífẹ̀ẹ́ lọ yìnbọn Buhari will never support any violence Buhari will never support any violence Buhari is a straightforward man Buhari doesn't want anything to be done either by violence or you go and kill yourself. Buhari is the only solution to our problem. Ṣé bàbá ṣé Buhari ẹ bá mi mú wálẹ̀. Ṣé bàbá ṣé Buhari. Ahmed Ibada, you don't miss road. This is not your road. This is not your place. Ahmed Bada, this page is not for PDP. Kajiko, though I'm in support of PDP in some states. I've been saying it. I told you. In presidential election, my vote is for Buhari. But in some states, some local governments, House of Assembly, I'm in support of PDP, HABGA, all other this thing I'm in support. But I want to tell you, this page, don't come to my page and start writing PDP or all other this thing. Purely APC. Because today, I want to talk about Nigerian youth. I just want you to know that, because if I want to talk, I don't want a situation where some of you will just say, hey, why? You are saying something. I want you to know where I belong. That's why I have to start with that song. My name still remains Obanla Elizabeth. Some people call me Mama Sobshibe. Some call me Aya Adisa. That is Adisa's wife. That is my husband. Adisa's wife. Some call me Mama Mom Sitimi Omode Olowo. Iya Ajo Ijoba Adebuari. That one is my name. I have different name. Under 50, looking 120 years old. Doesn't matter. Ready for Yawadi Seleron. Any name is my name. That is my brand, and I love it. Mo ṣì ń jẹ́ bẹ́ẹ̀ Mom Sitimi Omode Olowo orúkọ mi náà ló ń jẹ́ bẹ́ẹ̀ mo ní mo jáde léni. Gbogbo ẹ̀yin fans mi ẹ I've told you me lè ever disappoint yín kí ni mo fẹ́ disappoint yín fún. Orúkọ yẹn wà ń bẹ́ẹ̀ orúkọ yẹn ò gbọ́dọ̀ bàjẹ́ ọba ńlá ó bàjẹ́ tì. Mo ṣì ń jẹ́ bẹ́ẹ̀ ni. Any name you call me is my name. You have your reason of calling me that name. So when you call me the name, if I know I'm the one that you are referring to, I will gladly accept the name. Because you know the reason why you are calling me the name, and I will gladly accept the name. I've told you this year, 2019, is going to be different. It's a new year. It's going to be different in every area of my life. And I will know it's going to be different in every area of your life too. Today I want to talk about Nigerian youth. I just want you to just come over here. This is going to be a uncommon advice for Nigerian youth. You know, we are in the era of election. This is the election period. Every one of us are running. You want my party, I want my party, you want your party. We have different types of different parties going around now. And some of us believe everything must be do or die. Even the way we campaign online, some of us are seeing it as do or die thing. Let me just tell you something. Election is not a do or die.
whether your candidates, whether my candidates, whether other candidates, you might decide. Let me tell you, something is going to happen in Nigeria. If you don't know it, it's either you know it or you don't know it. Something, in fact, something will happen. Some of us have been thinking, this is what I want, this, and let me tell you, Nigerian citizens, they have wake up from their slumber. Many people have wake up from where they are sleeping. You will think Nigeria election is going to be like before. Everything will change. Everything has changed. Let me borrow the name. But I want to tell you something. If Nigerian youth, if you don't sit down and think twice before you start going round, before you start going for your campaign, I just want to bet it with you. Some of you will lose your life. And if you lose your life, Nigeria will remain the same. Let me tell you something. If anybody lose his or her life for this coming election, Nigeria will remain the same. Country will remain the same. The state will remain the same. They will never just say because of you, they are going to change election dates. Or because they lose somebody in that area, they are going to change election time. Everything will go the way it is. I want every Nigerian youth go and sit down and think twice before you just say, okay, I want to give my life for this party. The person you are campaigning for, did you ask that person? Did you ask a question? Where are the family? Where are the children of the person you want to kill yourself for? Why are we doing this to ourselves? Today, Lagos governorship, they flag off their campaign. And at the end of the day, we started hearing gunshots, they stab, they do this. Even from what I gather, 8 people has been stabbed. And we can see there is this man, MC Oluomo, was among people that was stabbed. Do you want to tell me we are doing the right thing? Do you want to tell me everything in Nigeria is going to be do or die? Do you have to kill yourself for any elective, for any political officer? Do you have to kill yourself? Do you think by violence is going to be the best thing? How do you want to tell me the person you want to kill yourself for now? Do you want to tell me if that person assume office? Do you want to tell me he's going to carry all your responsibilities? Do you want to tell me even if you lose your life, your wife, your children, and all the rest of your family, do you think they are going to adopt them? Let me tell you something that we did not understand. Something that is happening in Nigeria. Nigerian politicians are so desperate. Even this time, they are so desperate. They are ready to, in fact, they are ready to kill themselves. If you don't know what is happening in Nigeria, now, every one of them, they are working, they are working for their own selfish interests. For me, everybody are working for their own selfish interests. The only person I believe on, I have always been telling you, is Buhari. I believe in Buhari, and I believe in Osinbajo. Two of them, I believe in them. Osinbajo is just new in politics, and the little one I've been seeing, the way I have seen the man is not a politician. He has never played a do or die thing. Because the reason why I love Osinbajo is because when Buhari was out of the country, I know the part the man took. If it's the person that like to buy bat, or that he wants the power by force, it is very easy for him to overthrow Buhari. But he didn't do such. That's the main reason I love the man. I like Buhari and I like Osinbajo. What is happening in Nigeria now is
Some of these so-called politicians have been there for a long time, that they have tasted power. They know how they rotate themselves. They know how they do these things. And they want to make sure they kill themselves. And they are ready to use you. They are ready to use me. They are ready to use anybody that is ready to be used. They will use you and dump you. If you are dead, that's your name is going to be dead with you. Don't think there's going to be anything or any politician will just say because of so person, election is not going to take place. Election will take place. They can only say, in fact, after the 8 days, they forget about whoever you are. Go and ask among them, the so-called politicians, that they are real politicians. Ask them, when any one of them died, how many people comes to them to ask about their affairs? Not to talk of you. Youth, you want to kill yourself for any politicians? Let me tell you, as I'm here, if I want to tell you 4, 5, 6, 7, 8, I have seen more than 10 of them. They want their children to move away from, some of them want their children to move from London again to Canada because they believe Canada is peaceful. They have money to do whatever they want to do in Nigeria. But you are there. You don't have anything. You don't have future. Some of you, if they have given you 2,000 naira to buy, maybe to settle you in one of their campaign, you are ready to lay your life for them. Why are you doing this to yourself? Why do you want to kill yourself? Why do you want to turn Nigeria to a war zone? Go and ask what is happening in Syria, and some other countries that there is war. You will know that now we don't pray for war in Nigeria. You don't pray for war in Nigeria. Anywhere there is war, the country will never rise up again. And these politicians, they are ready. Some of them are ready to make sure that there is war in Nigeria. And if you allow any politician to use you, because they are drumming the war drum, they are ready to make sure there is problem in Nigeria. Let me tell you, remember, if there is war in Nigeria, remember you have your siblings there. You have your mom, you have your dad, you have other people, you have your extended family there. Please, don't allow any politician to use you. We don't need any violence anywhere. You don't need any violence. Politicians, they are ready to do this thing for themselves. What is happening now in Lagos is uncalled for. Do you want to tell me that the people that were stabbed, if they are out, do you want to tell me they will allow things to go easily the way we are looking at it? We don't need to do this to ourselves. We don't need to do this to ourselves. All these politicians, they are there. You will never see how many times, just I want to ask you. You will never see their children in any campaign ground. They won't bring their children. It is when they are ready to be sworn in, that is when you will see their children. And when you see their children, maybe the next available flight, they are gone. We don't need to kill ourselves. Why are we doing this to ourselves? Assuming the people that were stabbed, assuming they were killed today, what do you think is going to happen? Do you want to cause chaos every time? Why are we doing this to ourselves? Don't allow any politicians to use you. Open your eye. Open your eye. They might ask you to do this, collect their money, and don't listen to them. Vote for your conscience. Vote for the person you believe in. You believe on. Make sure you don't allow anybody to steal your conscience. Don't sell your future. That is what I believe on. I have told you, because for me, anybody that I have recorded, this person, if I have recorded any bad thing, that person have done something bad to the nation, I will never be in support of the person. That is the main reason I will never support Atiku. If you kill me, I will never support Atiku. Because I don't care. He might end up being the president of the nation. I don't care. He might not. Even if I don't know. For me, it won't be there.
it will never be there for the progress of the country. Because for somebody that just sits on a seat, deputize a country, and he inherited so much for himself, he sold most of Nigerian property to be to himself for his own selfish interest. So what are we saying? A thief will always be a thief. A thief will always be a thief. That is why you will see anybody that will say, before I was Babalawo, I was Aje, I have been this, and I have turned to Christ. You will never see me in their church, because if you are a wish, once a wish will always be a wish. There is no how. You won't tell me because now you have turned to Christ. You have been killing 300 people before you used to suck blood. You will expect me to go to that church. I won't go to that church, because I believe one day that your wish will still going to trigger you. So why do we have to vote for some people that we know that they are going to steal our resources? See what Buhari is doing in Nigeria. Let me just tell you, every one of us are complaining that there is no money, there is no this, there is no that, there is no that. Let me ask you one question. What you yourself, what have you done to help the nation? Yourself. How many places you have gone to buy something, or you have done something that you have paid your tax? Some of us are not ready to pay tax. Some of us, we are not ready to pay tax. And that is what is happening in our country. Today I got a bill of about, I was discussing something with one company. And at the end of the day, they gave me $4,165. When they gave me $4,160, I was like, I begged that that is the last price they are going to give me. So when they brought their invoice to me, I was seeing $4,800 and something dollars. I was like, why is it 4,000? I have forgotten that I'm going to check HST. And when I checked the HST, I was like, yeah, Modaro. The HST was like about $600 and something dollars. And there is nothing. If I don't pay it, which means I'm not ready to do whatever I'm ready to do. That is it. You will pay it. You will pay it. But some of us, we are not ready to help the government. We are not ready to do whatever we want to do. See what is happening in Nigeria now. Stealing pants everywhere. Stealing pants. Everybody wants to become overnight millionaire. We want to become overnight billionaire. We want to do what we don't supposed to do. That is why we continue to see corruption everywhere. I don't know why our youth now, what we do now is to start going around looking for pants, where there is pants, where there is bra. For me, in fact, I don't know. Because if I use pants, my pants yearly, I change my underwear yearly. My pants, my bra, I pack them somewhere. When I pack them inside the nylon, big nylon. I will throw them in the bin. So, which means you have used me. See what is happening now. Women are not, the ladies, they are, in fact, someone was telling me that all the ladies in Nigeria, most of them, they have used them. Why are we doing this to ourselves? Youth, Nigerian youth, why are we doing this to ourselves? We are not ready to help ourselves. Why are we doing this to ourselves? Ade Oloye, why did you have to write this? Let Buhari be the vice, then Sowore should be the main president. See, let me tell you, some of you that used to support Sowore, let me tell you what you are. You are Boko Haram. Because the way you campaign yourself, the way you campaign for Sowore, it's like you want the country to turn upside down. The way you do your campaign.
Let me tell you, there is no how. You know, I always tell you, there is no how Sowore will be president this time. Mo dúpẹ́ Jessica ẹ kú oríire ni. In fact, we are looking for you online. That's what is happening, you. Because I had this, I saw the video. I was like, what is happening in Nigeria? Why are we doing this to ourselves? Happy New Year, Adegbola Tawakalitu era. At this period, during Obasanjo Atiku 8 years rule, how many assassination did the country record and return to PDP? Is a return to same. Yeah. Ahmed Adeleke, yeah. Let me explain something to you. What is happening in Nigeria now? What is happening in Nigeria? Some of us that have people that have our family in Nigeria, you have your relatives, you have people that ask their PVC to vote. Talk to them. There are ways to talk to them. Talk to convince them. The reason why they have to do this, the reason why they have to do that. And for some of you that used to campaign for Sowore can never be the president this time. Sowore can never be the president of Nigeria this time. I have told you times without number. Whether you like it or not, this is not the tone of Yoruba. Sowore is a Yoruba man. If you like, you agree. If you like, you don't agree. Even in American or all these countries, Canada, we have people that know much about the country. We have people that know this country well. If no, go and vote for him. It doesn't matter. I don't want to argue with you. Vote for him. He's your president. Fine. He will be there. Fine. Adeoloye, Buhari is your Sowore is your president. He's going to win. Fine. He will win. No problem. I don't want to argue with you. So don't distract me. So, as it is, talk to your people. Let them know the reason why they have to do. This is what they have to do. Tell them the reason. We don't need to kill ourselves. Look at this, my sister now. She said they jump fence. Do we need to jump fence? Do you need to jump fence because you went to a political grant? If they give you money to share within yourself, share it in a way that it will be okay. Even the people that used to give you money, make sure you call every part. If you want to give them money, call every part and settle them. If you settle some area, you settle some people, you don't settle some people, you are the one that is causing violence in the country. The leaders. If you are the one that is giving out the money, if you give one part, you give the other part. If you don't give the other part, you are the one that is causing problem in the country. You don't allow these people to kill themselves. Don't allow our youth to kill themselves. They too, they have their family, they have their relative. You don't allow money to disrupt the country, to destroy the peace of the country. Now, all of you, you are running for your own selfish interest. We are working for your own selfish interest. If there is war in Nigeria, where do you think you can govern us? Do you think you can rule us? It is not easy. And all of you, you see what is happening in the countries that there is war. The place they can't rise again. I met a Syrian guy. The guy was telling me, he said, because when my husband was going to the airport, I know because the snow was just too much. I cannot drive in that inside the snow. In fact, it was just too much. It's too slippery. So I have to get a taxi. So when I got the taxi, so when we went to the airport, when we were going, my husband started asking me a series of questions. He said he's from Syria. The guy was telling us that his dad, his mom, his two sisters, they are still in Syria.
He said even to talk to them at times, you only see them maybe once in a month to talk to them. We can see what is happening. See what happened in Libya. Libya wasn't like this before. And you know there are some people that use citizens against each other. And see what is happening in Libya. The same thing in Syria. Other countries, they want to get their fuel, their oil. Russia and other countries are fighting for what does not belong to them. Please, let's sit down. Let's think twice. You don't allow any politician to use you. They will use you and dump you. If you die today, Nigeria will remain the same. If you die today, Lagos State will remain Lagos State. It will remain Lagos State. If you die today, the election dates will not be changed. If you die today, next election, nobody will remember you. You are gone. Let's talk to ourselves. Let's talk to our family. Let's talk to our brothers and sisters. We should not allow any politicians to use up and dump us. It is very, very sad. Anytime I see anywhere there is violence, I will be like, do we need this? Do we need this? We don't need to kill ourselves. Like I've told you, like people that campaign to Shawore, the way they campaign like a Boko Haram. They campaign as if heaven is going to fall. And I'm surprised that some of you that used to say Shawore, some of you are turning back to Buhari to campaign for Buhari. Why? What did you see? Why did you have to turn back? Before you say you want to say something, you have to think twice before you come out and say, this is what I need. That is why some of us, we call some of us, we are not being a straightforward person. You have to be straightforward. If you say something now, next, you have to remain in what you have been saying. If I have looked at the intimidation, the harassment, and causes and everything you have heard about this, about campaigning for Buhari, I will have left him for a long time. That why will I continue to be campaigning for somebody that they be abusing me, cursing me, and I'm surprised that some of you that are cursing, some of you that are saying negative things about Buhari, you are now turning back to campaign for Buhari. Let's be specific. We have to be realistic in whatever you are doing. Ẹ̀yin ọmọ Nàìjíríà yá mi létí yín, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọmọ kéékèèké. Ẹ̀yin ọ̀dọ́ ìlú. Ọbọlúwa ní Ṣọlá Gold. Love you jare my brother. Àwọn tèmi ní Portugal. Ọlọ́run lúgọ ní white lágbára Ọlọ́run. Kí ló dé? Ẹ jẹ́ ká bára wa sọ ètò ojú òótọ́ ọ̀rọ̀. Àwọn ọmọ kéékèèké, àwọn youth wa yẹn. Ṣó dìgbà tá bá para wa ni, ṣó dìgbà tá bá ya ìbọn, ṣó dìgbà tá bá ya dáyà ìbọn, ṣó dìgbà tá bá ń gúnra wa. I am annoyed, inú mi ò dùn pẹ̀lú program tí mo fi bẹ̀rẹ̀. Because I have my topic, mo ní nǹkan tí mo fẹ́ ṣe for today. Tó wá di pa wá ń ríra wa, wọn ẹ̀ṣẹ̀ wá ń gún ara yín, ẹ̀ṣẹ̀ ń gúnra yín lọ́bẹ just because ẹ kàn flag off nìyẹn, election ò tí bẹ̀rẹ̀. Tẹ́lẹ̀ṣọ́ bá wá bẹ̀rẹ̀ ńkọ́? Ẹ máa wọlé para yín ni. Kí ló dé nítorí kíni? Àwọn tẹ́ gún yẹn, àwọn yẹn náà ní family, wọ́n níyàwó, wọ́n lọ́mọ, wọ́n lẹ́bí ńlé. Okay, ní ìsìn táwọn yẹn bá jáde, ṣé ẹ rò pé wọn ò ní sọ pé wọ́n fẹ́ retaliate? Ṣé fẹ́ dógun lẹ̀ ni? Ọmọ Nàìjíríà ẹ̀yin ọ̀dọ́, ṣé fẹ́ dógun lẹ̀ ní ìlú ni? Ìjọ́ la fẹ́ ṣe léyìí dà. I was looking at the video, mo dẹ̀ ń wò báyìí pé ṣé àwọn èèyàn kan ni, and you are not doing this thing, wọn kàn sọ pé kẹ́ bọ́sta kẹ́ máa kàn lọ ṣe lọ́fẹ̀ẹ́, owó títì tí náà kó lé yín lọ́wọ́. Ẹ wá ń jọ ìbọn, ẹ̀yin ìbọn láàrin ara yín. Ẹ bẹ̀rù pé nǹkan tẹ́ ń ṣe yẹn ó lè lẹ́yìn. Ẹ̀yin ìbọn, ẹ bọ́ sáàrin campaign rally níbi tí àwọn èèyàn pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, ẹ lọ yìnbọn bẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run náà. Kí là ń ṣe lè fúnra wa fún? Kí là ń ṣe lè fúnra wa fún? Lórí election, lórí campaign.
àwọn tó jẹ́ politicians tó wà ń bẹ̀ yẹn ọmọ èèyàn mélòó lẹ rí ń bẹ̀ ọmọ wọn mélòó lẹ rí ń bẹ̀ tán kó wá sórí field àwọn ìtìyàwó wọn bá wà bẹ́ẹ̀ gan ẹ máa rí i pé ọlọ́pàá tó máa wà lẹ́yìn ìyàwó wọn gan ó lè tó bí 8 àwọn náà máa kó ọlọ́pàá sí ara mélòó lẹ rí tán ní bọ́ọ̀bà nú wọn rí ẹ ti gbàgbé pé orí ibi tẹ́ ń lọ yẹn àwọn ibi tẹ́ ń lọ yẹn àwọn masses àwọn èèyàn bíi tí náà ló wà lórí ibẹ̀ yẹn ìbọn tẹ̀yìn yẹn táṣìtọ́ ọlọ́mọ yẹn káṣìtọ́ ta àbọ̀ kó lọ bà wá àwọn ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ tọ́ta àbọ̀ bá lọ bà wọ́n kí ni wọ́n fẹ́ gain lórí pé à ń ṣe campaign lórí pé èèyàn kan lè fẹ́ kó débẹ̀ kí ni nǹkan tá à ń jà fún kí ni wàhálà tá à ń fúnra wa lẹ́nu ìgbà tí mo dé bí báyìí ọlọ́run elédùnmáà mi fi ṣe tẹnu politicians tó jẹ́ rí politician confam wọn tó fẹ́ move ọmọ wọn láti UK wá sí Canada tó rán ní Canada UK sìn wàhálà tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ àwọn fẹ́ move ọmọ wọn wá sí Canada láti torí àwọn rí pé bóyá Canada wà peaceful. Let me tell you something. Mo ń sọ́ta gbangba wọn lè wò mí I don't care. Mẹ́rin nu wọn mo tọ̀nù wọn down ni torí mo wòye pé wọn ò ń ṣèyàn gidi. Mẹ́rin nu wọn mo tọ̀ wọn down ni ẹ lè wẹ́ ẹlòmí lè bá ń ṣe o but pé kí n wá connect kí ló kàn mí pẹ̀lú tí mo tọ̀ wọn down ni tí n bá rí WhatsApp message mi dá wọn lóhùn. Because for me, I don't have time for all gbogbo kini. All this thing I'm doing it because of the love I have for the country. Torí mo like Buhari ni. Èmi like Buhari. Torí pé mo rí pé bàbá yẹn Mr. Integrity ni. Mo dẹ̀ like Ọ̀ṣínbàjò. Torí pé Ọ̀ṣínbàjò náà, òun náà Mr. Integrity ni. Tó bá jẹ́ Ọ̀ṣínbàjò jẹ́ politician ni. Ọ̀ṣínbàjò bá jẹ́ politician tí ó jẹ́ tí òun ṣẹni tó níbẹ̀rù Ọlọ́run nígbà tí ara Buhari ò ti yá yẹn Ọ̀ṣínbàjò òun ti máa Ọ̀ṣínbàjò ti máa gba àyè yẹn mọ́ Buhari lọ́wọ́ ẹ mọ nǹkan tí ayé Ọbásanjọ́ àti Àtíkù fojú ara wọn rí ni lórí ọ̀kadìgbò ẹ̀wọ̀n ẹ ti gbàgbé ni lórí ní senate lásán Ọbásanjọ́ kan lọ ṣe meeting ó lọ ṣe meeting undergroundly òun ṣe meeting lọ́wọ́ ni Látìkù ti ra gbogbo àwọn tó wà ní house tí wọ́n vote against ẹni tí Ọbásanjọ́ lòun fẹ́ tó jẹ́ ló wọlé house mọye senate president Ọbásanjọ́ lò ní gbogbo nǹkan tí Buhari ṣe tóun gbà mọ́ra tí ò worry because Buhari is a straightforward man èmi máa ń wòyàn dáadáa torí náà tó máa ń wọ anybody nǹkan bá wọ anybody ni kò sọ máa ń wòyàn dáadáa mo ti rí Buhari pé is a straightforward man ìgbà tí Sàràkí débẹ̀ ṣe mọ́ go against ẹ̀ the man said no bóun ready to work with anybody òun ò ṣe kíní because he doesn't have any skeleton in his cupboard but àwọn tó ti mọ bọ́ ṣe ń ṣòṣèlú yẹn tó ti mọ bọ́ ẹ rò pé Sàràkí gan náà tó ní kí Àtíkù lọ ó mọ̀ pé Àtíkù ò lè wọlé Àtíkù bí Sàràkí ṣe dẹ̀ ṣe wáyé tí èèyàn ò bá ṣọ́ Sàràkí dáadáa bí Sàràkí ṣe wà tẹ́ ẹ̀ bá ṣọ́ Sàràkí lójú méjèèjì Sàràkí lè dá ogúnlẹ̀ Nàìjíríà ojú mi rẹ̀ o mò ń sọ̀rọ̀ ta gbangba ẹ̀ all of them they are so in fact fún ara wọn àpò ara wọn ni wọ́n ń jà fún ẹwà jẹkún ìyà ẹwọ Dino Melaye ó wá rí ẹwọ ayé àwọn ẹwọ bọ́n politicians wọ́n ṣe ń ṣe torí owó Nàìjíríà èmi tí ẹ̀ mọ̀ pé ẹran ti mú yẹn náà kò síbi tó fẹ́ gbégbà torí pé kí ni àwọn nǹkan tó yẹ pé àwọn èèyàn kéékèèké bá ṣe tí wọn ò lè mú jẹ ẹ̀yin politicians ẹ máa fẹ́ mú jẹ ẹni tí bọ́n bà yẹn ń kọ́ ẹni tí bọ́n bà ṣé ẹni yẹn ò ní fámìlì ni tí wọn náà dẹ̀ mọ̀ pé kíní yẹn wọ́n dẹ̀ sọ fún ẹ pé òkè wá lọ jẹ́ ẹjọ́ kó wá lọ jẹ́jọ́ ló dogun báyìí kò ṣe pọ́n parọ́ mọ́ ẹ wọn ò parọ́ mọ́ ẹ wàhálà tí wà ń bẹ̀ láti July náà ti fà náà ti ń wá Dino Melaye kiri ó ń dọ̀jì kiri ni. ó dẹ̀ níbi tí àwọn òfin yẹn dé tó jẹ́ pé ibì kan ló lè wà kán tó lè gbé kán tó lè mú àwọn yẹn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ ó níbi tó lè wà kán tó lè gbé kó fi tó lè gbé
àwọn náà ṣọ wọ́n kàwé débẹ̀ ní ojoojúmọ́ Nàìjíríà sí àwọn èèyàn wá lọ síwèé òfin wò kán tó ṣe ẹni tí wọ́n máa síwèé òfin wò everyday ni. àwọn tó yẹ jẹ́ politicians yìí àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n ń darí ìlú yìí èló ni sálárì wọn gangan ẹ̀yin fúnra ara yẹn jẹ́ ká jókòó ká ronú ara wa èló ni sálárì àwọn tí wọ́n ń darí ìlú yìí àwọn tó wà ní House of Senate àwọn tó wà ní kíní èló ni sálárì wọn gangan. èèyàn kan wà tó dẹ̀ ń sọ pé òun ò tó gbogbo nǹkan tó ti ń ṣe yẹn ó máa sọ pé òun ò ṣe ni Buhari ò ní bá wọn fọwọ́ sí torí kò fọwọ́ sí yẹn náà ni gbogbo wàhálà ṣe ṣẹlẹ̀ báyìí tó bá fẹ́ pàṣẹ bọ́jẹ̀tì ó ní iye owó tó ń pín tẹ́lẹ̀ Ọbásanjọ́ ti mọ iye owó tó ń pín Ọbásanjọ́ ló fowó bà wọ́n jẹ́ ṣẹ́rù bàbá tó ti jẹ́ pé òun ló fowó bà wọ́n jẹ́ tó jẹ́ pé ó ti máa sẹ́ǹdì owó ṣáájú ṣé yẹn ló máa ṣé tó dẹ̀ rí pé nǹkan ò lọ déédéé mọ́ ṣé irú bàbá yẹn ló máa sọ wípé òkè ẹni báyìí ní kẹ́ tẹ̀lé táwa kọ̀ọ̀kan náà wá ṣẹnu gọ̀gọ̀gọ̀ kó àtà ń tẹ̀lé ẹni bẹ́ẹ̀ bí àwa kan bá gọ̀ àwa kan ò gọ̀ irú èmi ò gọ̀ torí ẹ̀ mo ṣe ń bọ́ sa politician tó bá lòun fún mi lówó rí kó bọ́ ta kó sọ kó bọ́ sa kó sọ torí pé kí ni bí mo ṣe wà yìí ìka tó bá tán símú òun èèyàn fi ń rọmú ìjọ lè máa ti Dàpọ̀ Abíọ́dún PR Dàpọ̀ Abíọ́dún tajọ́ ń sọ̀rọ̀ mo sọ fún ni mo ní nígbà tó ń sọ̀rọ̀ mo ní èmi ọ̀rọ̀ tèmi ò ń sọ̀rọ̀ owó o ọ̀rọ̀ mi ò ń sọ̀rọ̀ owó o tí n bá ti wo profile ẹ tí n bá rí pé o kójú òwò I will come out to say whatever I want to say about you. tí ọ̀kan bá sọ fún mi tí politician kan bá sọ fún mi pé woman yẹn òun fún lówó ni ẹni mo máa ń sọ ẹni kó bọ́ta mi ò ń gbó lọ́wọ́ politician mi gbó lọ́wọ́ wọn rí because I always say it tí n bá sọ fún mi Mrs integrity lórúkọ mi integrity ni mò ń jẹ́ and that name will still remain. kí n wọṣọ ká ẹ rí mi kí n wọṣọ kí n campaign fún yàn jù bẹ́ẹ̀ lọ tó bá wìn I don't care whether you believe or you don't believe. But for me, all I know is I'm a straightforward person. Ọ̀rọ̀ kan tí n bá sọ náà ni mò ń sọ. Ẹni tí n bá rẹ̀ support mò ń support. Tí n bá ní mi support ẹ kò sí nǹkan tó lè ṣe sí. Torí ẹ lè rí mi níbi ìbàjẹ́. Ìgbèmí I'm a straightforward person. Orí ẹ̀ ní ẹni mo dẹ̀ máa wà. Orí òótọ́ ẹni máa jókòó sí. Mo lè dé Nàìjíríà o. Tí n bá tẹ bá rí mi o. Tí n bá kí yín o. Ẹ lè fún mi ní nǹkan tó bá wùn. Ṣùgbọ́n pé torí mo fẹ́ ṣe campaign fún yín. Ìka tó bá tán sí mílíọ̀nù fi ń rọmú. When you respect my office, I will respect you. ṣùgbọ́n kò expect mi pé torí pé ẹ̀ ń ṣe campaign kan kébì náà máa bẹ́ kiri lórí screen irọ́ o no. Buhari Mr Integrity ni Buhari kò ní ìdí kíní kéèyàn kan consult mi mo ti rí Buhari pé iṣẹ́ ẹ̀ ní iṣẹ́ Buhari mo ti ṣiṣẹ́ Buhari ti pẹ́ and I be saying it ẹ tó bá sọ fún mi pé òun fún woman lórí ẹni kó bọ́ta and I'm doing my work lórí Buhari mo ṣe ń campaign dọ́là máa campaign tí Jésù máa fi dé máa campaign fún Buhari ni tí ò bá dẹ̀ wọlé Ọlọ́run ló ní kó má débẹ̀ torí mi máa ń believe lórí Ọlọ́run ṣùgbọ́n tí Buhari ò bá wọlé kí ọ wá ní Àtíkù ló débẹ̀ tí Jésù máa fi parí ìjọba mi ní support ẹ̀ torí máa ṣe ọlọ́wọ́ lẹ́sẹ̀ ni torí mo mọ̀ pé wọ́n lọ jí owó ń bẹ̀ ni Àtíkù lọ jí owó ń bẹ̀ ni. Emeka Isia, what do you mean that this woman you are stupid, they have paid you? Why do you have to use the word stupid for me? I will not abuse you, but God will judge me and you. Let God judge both of us. They have paid me, Abi, and you believe they have paid me. God will judge both of us. God will judge both of us. You hear? This month, this very week, God will judge you, will judge me. Let's take it like that. So, bí mo ṣe wà yìí, I don't care. I still work for Buhari, and I'm ready to work for him, and I will work for him. Whether you say they pay me and they pay or they didn't pay me, it doesn't matter. Thank you. If you believe, I don't want you to even believe. For Buhari, I will work for Buhari. If you consult me
like somebody that you know that this woman, if you consult me, madam, help do this thing for us, I will do it. I'm not the kind of person that will just say because you are doing this thing. No, I'm not like that. You go away with your campaign. I don't do attachments. I don't do attachment. People that knows me, they know me. I don't do attachment. I don't attach myself to people. Because what the reason why some people attach themselves to people is because of money. Because they think they will get something from it. So I don't need your money. God has also blessed me. So what do you want to give me? Can you pay my bills? I'm not sure. And even if you can, we have to do it in the rightful way. I cannot just say because you are campaigning, I have to campaign. No, I'm not like that. Like in Ogun State, the reason why I have to come out because of Dapo Abiodun is because of the way and manner I have seen the outgoing governor Amosun, the way he's doing things. That is the reason I hate him. He's too desperate. I hate people that are so desperate. That's the reason I'm campaigning for Dapo Abiodun. And I know Dapo Abiodun will win. By the grace of Almighty God, Dapo Abiodun will win. Dapo Abiodun is not a politician. He has never been a politician. He's a businessman to the core. So I know he's going to do the right thing. That triple has. You see, in fact, I have to share his show. Mo share show itolo bitolo leni. Tolo nlo so ba Femi Abimbo ni bitolo nlo. The water side. Ṣe show àwọn èrò tó wà lórí feed yẹn. Ṣe be ri àwọn tó dúró tì yín. Ìyẹn lẹ ti máa mọ̀ pé loser ni yín. Ẹgbẹ́ onípákí, ẹgbẹ́ Amosun. Loser ni yín lè win ní Ogun State. Dapo Abiodun ló máa win yẹn lágbára Ọlọ́run láṣẹ tèdùmàrè. Kẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, Dapo Abiodun ló máa win yẹn. I hate bí mo ṣe wà yìí. Àwọn state bẹ́ẹ̀ yẹn òun ló wà ní mind mi. State yẹn irú ní Kwara sin. Kwara ó tó gẹ́. Mo ń ṣiṣẹ́ Kwara gan. Kí ló yẹ kí n máa fi ṣiṣẹ́ Kwara? Ibi tí n bá ti rí pé ẹ̀gbin wà, èmi máa ń yọnu síbi tẹ́gbin gbé wà. Ẹ pè mí síbẹ̀, tẹ́gbin bá wà bẹ̀ máa ṣiṣẹ́ bẹ̀. Kwara yẹn ó tó gẹ́ lọ́wọ́ Saraki. Kwara tó gẹ́ lọ́wọ́ Saraki is a traitor. Saraki is a traitor. Kò lè wọlé. GNI ó lè wọlé. Ní un tá fà l'Ogun State lọ́lọ́ báyìí. Ó lè wọlé. Dapo Abiodun ló máa wọlé. Ká ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ dá. Ọlọ́run Dapo bó jẹ́ 1000. Dapo Abiodun á fi win ní APC. Ó ló máa fi win ní Governor Amosun ìwọ tó ṣe dáadáa tó jẹ́ pé ó ṣe dáadáa. Ó ṣe dáadáa l'Ogun State. Gbogbo àwọn APC Ogun State kí ló ṣe fún wọn? Yayi ń bọ̀ wá. Yayi ń bọ̀. Structure Yayi là ń lò lọ́wọ́. Structure Yayi nígbà tí Yayi ti tọ́jú àwọn kan. Ó wá fẹ́ hijack, ó rò bó ṣe hijack ẹnìyẹn. Orúfìlà òṣì. Rúfìlà ẹrú gbé fìlà ẹ̀dànù ó jàre. Ta lórí fìlà Amosun. Bọ̀dá Amosun mo hate yín. Mo hate yín. Amos ẹ̀yin ti GNI. GNI yẹn ti ṣe ó tó ẹjọ́ ṣe ti rí APC ní APC lógùn APC ní Kwara APC ní Federal. Iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ nìyẹn. Gbogbo tó kọ àsàmà fún yín. Who send you? I send you. Ogun State APC ló lè ṣe. Kwara APC mo sọ fún yín pé ó tó gẹ́ lọ́wọ́ Saraki. Saraki amúnimúyè. Saraki ọmọ dalérú. Ó tó gẹ́ Kwara State. Irú Honorable Taofik Ajulokun yẹn ó tún máa wọlé padà. Ó tún máa wọlé. Àwọn iṣẹ́ tèmi ń ṣe nìyẹn. Tẹ́ bá ti rí kò ń ṣe pé bóyá kíní gbogbo nǹkan kọ́ lówó. Ṣé gbogbo nǹkan lówó ni? Gbogbo nǹkan kọ́ lówó. Gbogbo nǹkan kọ́ lówó. You have to humble yourself. Tẹ́ bá ti humble ara yín,
ẹ máa wò yín ni ẹ máa bọ́ ẹ pé kíní ṣẹ́rù gbogbo nǹkan lówó ni gbogbo ṣóògùn ní bẹ́gà ni gbogbo atárílẹ̀ online ní bẹ́gà no gbogbo akọ́ ní bẹ́gà náà àwọn míì wà tó yẹ pé kíní yìí wọ́n máa ń bẹ́gì ni wọ́n máa ń beg with trick you will see them they do their online show they beg with trick I don't beg torí ẹ̀mí ṣe bá gbèrò bàbá ní kankan ṣe hàn sí mi lè béèrè owó lọ́wọ́ mi ń ṣe people àwọn èèyàn ti miss mi gan madam ẹnìkan sick I don't do it the little thing tí n bá lè ṣe I will give to the person but for me kí wọ́n á bọ́ sórí platform mi ẹ bá mi fẹ́ nìkan lówó ẹ bá mi ṣe báyìí me I don't want to spoil my brand it is my brand oníkálukú ló mọ nǹkan tó fi ń like brand ẹ̀ kò dẹ́ ń ṣe pé bóyá kíní àwọn tó mọ̀ mí wọ́n mọ̀ mí ebi ò pa mí mi ìyó ebi ò pa mí ṣùgbọ́n mi ìfẹ́ wọn tó jẹ́ pé màá bọ́ sí online tí màá máa ní ẹgbẹ́ bá fẹ́ nìkan lówó ẹgbẹ́ bá fẹ́ oníkálukú pẹ̀lú problem tiẹ̀ I don't do it. Awolumate Emmanuel, did you ever see me talk about that state? Please ẹ má máa distract me. Mo ti sọ fún yín I'm here for Ogun State, Kwara and Buhari. So what do you want me to say? I'm Buhari's but GNI ló máa win. GNI anyway ẹ jẹ́ ká máa wò ná ká sì máa wò ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ lọ dìbò yẹn lọ́rùn l'Ogun State. Dàpọ̀ Abíọ́dún ló máa win. Jésù Kristi ń gbọ́. Mo lè bá yín kówó lé bàbá ọkọ mi. Mo lè bá yín kówó lé Dàpọ̀ Abíọ́dún ló máa win. Torí mo ẹ wo tó nǹkan tó ń pè ní cheating mo hate ẹ̀. Mo hate cheating. Ṣé rí GNI yẹn ibi tó ti jáde yẹn mi like ẹ̀. Báwo ló ṣe máa lọ bá bàbá Ọbásanjọ́ tó máa ní bàbá Ọbásanjọ́ ti bà nǹkan jẹ́. Bàbá tèmi ni lówù ṣé mo sọ ọmọ òwú lèmi náà. Mo ní bá mi bà nǹkan jẹ́ ṣé rò pé mò ń ṣeré ni. Mo ní bá mi bà nǹkan jẹ́. GNI òun ni APC ò bá fún tíkẹ́ẹ̀tì yẹn. Ó yẹ kí GNI nígbà tí ó ti wọlé nígbà yẹn lọ́hùn ó yẹ kó lọ join APC ni. If you believe you believe it, if you don't believe you don't believe it. We have two parties in Nigeria, two ruling party. Gbogbo àwọn tó kù yẹn let me tell you the reason táwọn èèyàn fẹ́ àwọn tó kù yẹn tó fi ń dá ẹgbẹ́ wọn táwọn náà fi ń ṣe ẹgbẹ́ because wọ́n ti mọ̀ pé wọ́n máa allocate owó fáwọn. Everybody mọ̀ ya àwọn tó jẹ́ presidential candidate ni 80 something presidential candidates la ní náà. Okay, àwọn presidential candidate yẹn mo tẹ̀ wá gbọ́dọ̀ nǹkan sọ ó yẹ kápẹ́ nìkan sí presidential candidate ó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ bó bọ́ ṣe ń ṣe nìyẹn wọ́n máa ń dìbò ni wọ́n ti pọ̀ ju wọn lè káwọn 80 something jọ sórí síìtì kan máa béèrè question lọ́wọ́ wọn bọ́n ṣe strong sí ni wọ́n máa ń wò wọ́n sí wọ́n máa wò wọ́n ẹ jẹ́ ìṣàlàyé fún yín kò yé yín èèyàn torí ẹ̀kan bẹ̀rẹ̀ sí ní máa kọ ẹ̀kan ń gbé ayọ́n kan tẹ̀wá àwọn ń kọ kíní káàkiri wọ́n gbọ́dọ̀ include kíní kan ní structure ẹgbẹ́ Ṣọ̀wọ́rẹ́ ní structure ní Nàìjíríà ẹgbọ́bẹ̀ lé mi lọ́rùn àwọn ará yín kúkú wà ń bí ìbá wà ń lu ibi tí mo wà wọ́n wà bí tí mo wà ilé mi ò ń ṣe bí tẹ́ kíní wọ́n máa ń wá bíbá wọ́n máa ń wá wò mí wọ́n máa ń wá oúnjẹ lọ́wọ́ mi wọ́n mọ̀ mí dáadáa. Ṣọ̀wọ́rẹ́ ò ní structure ní structure ẹgbẹ́ Ṣọ̀wọ́rẹ́ ò ní structure Nàìjíríà ó gbọ́dọ̀ ní káàkiri kó ní wíńgì káàkiri kó ṣe gbà tó bá fẹ́ ṣe campaign àwọn máa rí pé ti wà bí kan lẹ́nìí níbo ni gbogbo state gbogbo àwọn tí wọ́n ń ṣe campaign yẹn gbogbo wọn náà ní state secretariat pátá wọ́n dẹ̀ ní chairman party wọ́n ní káàkiri bọ́n ṣe ní nìyẹn lẹ́yìn tó bá ní chairman party wọ́n máa ní wọ́ọ̀dù wọ́n máa níbi tí wọ́n máa jókòó bára yín sọ̀rọ̀ kánsẹ́lọ̀ mélòó ló dìde lábẹ́ AAC àbí brown yín lẹ́ ń jẹ́ kánsẹ́lọ̀ mélòó ló jáde gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n máa wò àwọn tó ń ṣe kíní ẹ̀bọ ẹ̀kọ́ bẹ́ẹ̀ náà máa wò òtítọ́ ọ̀rọ̀ máa ń korò etí mo ti sọ fún yín pé mo sọ bẹ́ẹ̀ tẹ̀ káàpẹ́ Ṣọ̀wọ́rẹ́ yẹn Boko Haram nìyí ọ̀rọ̀ yín dàbí àwọn tẹ̀blíkì ní kí gbọ́ràn
ẹ kì í gbọ́ràn nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn lẹ fẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn lẹ fẹ́ ṣe ẹ mọ̀ bó ṣe organize party structure ẹ mọ̀ bó ṣe ń ṣe tẹ́ ẹ bá mọ̀ ẹ lọ wá consultant kó sọ fún yín bó ṣe ń ṣe kí èèyàn tó lè win ni ẹ̀dẹ̀ ń sọ nǹkan fún yín ẹ̀dẹ̀ ń tẹnumọ́ Ṣọ̀wọ́rẹ́ kan ẹnìkan tẹ̀ kọ́ sí ìwà pé kí Buhari kó di fáìsì kí Ṣọ̀wọ́rẹ́ di pírẹsidẹ́ǹtì ìwọ ló máa dẹ ní ẹ̀yìn láyé ẹ̀ kí Buhari di fáìsì Ọlọ́run má jẹ́ kí bàbá yẹn ríru ẹ̀ mọ̀ tó bá ti kó òun ní ẹ̀ bá òun lọ rìtáyà ni kí ló mìn ta ni ṣọgbọ́n orí Ṣọ̀wọ́rẹ́ náà ló wá tó bẹ́ẹ̀ yẹn ọgbọ́n orí Ṣọ̀wọ́rẹ́ ò tí ì gbé nǹkan kan Nàìjíríà ọgbọ́n orí Ṣọ̀wọ́rẹ́ kò ì gbé nǹkan kan Nàìjíríà kẹ́kọ́ gbogbo yẹn ṣe ń sẹ́yìn mo lé Ṣọ̀wọ́rẹ́ ìmọ̀ nǹkan kan kí ló mọ̀ nù Nàìjíríà kí ló mọ̀ sọ́ọ̀ṣọ̀ bọ́ yẹn ṣe Nàìjíríà wọ́n máa wíru ṣé bọ́n ṣe ń tòlú nìyẹn àwíru ẹ̀yin ò kí gbá àwọn interviews ẹ̀ kankan ni interviews mi gan tó bá sọ́gan màmá ọ̀gá kí ló ń ṣe bọ́ọ̀ì mo ní Ṣọ̀wọ́rẹ́ ò mọ bọ́ ṣe ń rúlu Nàìjíríà torí ẹ̀ gbogbo ẹ̀ ló fi jẹ́ pé ẹ̀yin most of ẹ̀yin tó kó sẹ́yìn most of you mú ni yín ẹ̀ kú ṣe ń bú mi did I care ẹ ṣe ń bú mi ni tí bá jù sí YouTube ṣe máa bú mi ṣé mo rán yín ṣẹ́ṣá mo ní ẹni kí Ṣọ̀wọ́rẹ́ kó lọ learn ó máa mọ bó ṣe ń govern ó máa mọ bó ṣe ń ṣèjọba kó tó lè ṣe kó tó lè má jẹ́ ìtàn ẹ ìjọba òun ṣe pé òkan máa bọ́ síbì kan ló lẹ́sìpírẹ́ǹsì ṣé bó ṣe ń ṣe nìyẹn ni o kẹ́kọ̀ọ́ bí kankan kò máa bí Ṣọ̀wọ́rẹ́ ṣe wà yẹn kọ́ má tiẹ̀ wá dìbò rárá kan ní òkè kó lọ ṣe interim president Ọlọ́run Jésù Kristi wọ́n á ta country yẹn mọ́ lórí wọ́n ta Nàìjíríà mọ́ Ṣọ̀wọ́rẹ́ lórí kí lẹ́ ń sọ iṣẹ́ wọ́n ṣe ń ṣèlú nìyẹn mo ló máa learn ó máa kẹ́kọ̀ọ́ you will learn wọ́n máa sọ fún ibi báyìí ló wà ibi báyìí ló máa gbà ibi báyìí ló máa ṣe bó ṣe máa rìn rèé ẹni tí òun bọ́ ṣe ń rìn tó kàn rò ó sọ Nàìjíríà sọ bọ́ ṣe ń ṣe ó sọ di journalism ó rò pé ọ̀rọ̀ tó kàn sọ nìkan lórí pé kínní Nàìjíríà wá jẹ́ pé kínní ni Nàìjíríà jẹ́ ó jẹ́ ìlú tó jẹ́ pé ó fẹ́ control 2 million people bí Ṣọ̀wọ́rẹ́ ṣe wà yẹn kò lè control 2 million people ṣé ẹ rò pé Nàìjíríà jẹ́ ìlú pé kínní ni bí Ṣọ̀wọ́rẹ́ ṣe wà yẹn iṣẹ́ tiẹ̀ tó ń ṣe ibi tó mọ̀mọ́ ló mọ̀ yẹn bí mo ṣe wà iṣẹ́ tí mo ṣe Ṣọ̀wọ́rẹ́ ò lè ṣe my work tó Ṣọ̀wọ́rẹ́ bá try iṣẹ́ mi màá tà á bí mi ò ṣe kàwé yìí that is bó ṣọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn kí Ṣọ̀wọ́rẹ́ wá sọ mi pé òun fẹ́ ṣe clear and forwarding and náà wọn clear and forwarding tó yẹ pé wọ́n kàn ṣe ẹ bá mi páàsì mọ́tò ẹ bá mi ṣe kíní o iṣẹ́ tèmi ṣe kò lè ṣe tó bá try ẹ̀ màá tà á màá dẹ̀ gbowó ẹ̀ fine kí lẹ̀ ń sọ yìí o ibi tó bá mọ̀mọ́ ló mọ̀mọ́ ọ̀rọ̀ Nàìjíríà ń sọ̀rọ̀ ẹ lọ pé bàbá kan wá pé kíní kí lẹ̀ ń sọ yìí ọ̀rọ̀ Nàìjíríà wá jẹ́ ṣé Nàìjíríà jẹ́ kíní ni ẹ kàn tí ẹ lọ lásán ẹ kàn lọ sí sáìdì mo kàn fi ṣe sample ni o ẹ kàn lọ sí láti ìbẹ̀rẹ̀ Ọ̀tà yẹn kẹ́ lọ sọ́nà Jíròkò kẹ́ lọ òbẹ́ bá rí pósà Ṣọ̀wọ́rẹ́ kan bẹ̀ kẹ́ tẹ̀ dárúkọ Ṣọ̀wọ́rẹ́ bá bá dà mọ̀ à ń sọ̀rọ̀ a máa wíru ẹ máa wá wíru ta ló ń jẹ́ Ṣọ̀wọ́rẹ́ ta ló ń jẹun tájá ń jùrù à ń sọ̀rọ̀ àwọn tó ń di Nàìjíríà mọ́ ẹ̀ ń sọ̀rọ̀ Ṣọ̀wọ́rẹ́ instead Ṣọ̀wọ́rẹ́ I prefer Fáṣọlá gan ò lè sọ fún pé òun fẹ́ di president sìn ṣé ẹ rò pé gbogbo àwọn tó ń gúrùmù yẹn wọ́n lọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni Ṣọ̀wọ́rẹ́ kan máa débẹ̀ rò pé kó lọ 20 times wọn lè jọ débẹ̀ torí pé o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ níbì kan that is not how to rule Nigeria what are we saying kẹ́yìn kí lórúkọ Obama tó jáde l'Amẹ́ríkà ṣé ó kàn jáde olóhùn fẹ́ di president ni ibi kọ́kọ́ ló ti bẹ̀rẹ̀ àbẹ́ ẹ̀ lọ́wọ́ sórí Obama ni ẹ jẹ́ ká bára wa sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ kẹgbẹ́ ìbáwùn kẹ́ máa gbọ́ kí ló kàn mí pẹ̀lú tí ṣé bá máa kàbò mo dìídì sọ fún yín náà a máa kàbò tí wọ́n bá kàbò ẹ máa rí Macron win without old party Ọlọ́run ló bá yẹn ṣe Macron win without old party ẹ jẹ́ ibẹ̀ ní ká jókòó sí ibẹ̀ ní ká máa jókòó sí ẹ fi Macron wọ ọ̀rọ̀ Nàìjíríà ṣé bóun náà nìyẹn mélòó nu inú ẹ̀yin adé olóyè mélòó èló ló fi support Ṣọ̀wọ́rẹ́ ọ̀hún gbogbo yín tẹ̀ ń pariwo Ṣọ̀wọ́rẹ́ tẹ̀ wà labroad èló lẹ in fact nígbà tí bàbá yẹn kọ́kọ́ flag off campaign yẹn ẹ bá wo orí péjì mi mo share dáadáa bọ̀ gbogbo lọ́dọ̀ ọ̀bọ̀ kò lè débi kankan
ṣé nígbà tá bẹ̀rẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí pariwo pé kò ní mọ́tò tó fi ṣe campaign lẹ́yìn kọ̀ọ̀kan ṣe ìnáwó kọ̀ọ̀kan ṣe ìbínú náà ṣe lẹ́ṣẹ̀ gbé mọ́tò inú ìtẹ́fẹ́ tà ní lẹ́ṣẹ̀ gbé fún ó ló yẹ kó ní mọ́tò jù ó ló yẹ kó ní mọ́tò jù àwọn investors àwọn tó dẹ̀ invest sórí politics in Nigeria àwọn kan wà tó invest sí politics in Nigeria they do it everywhere in the world nobody tó máa kówó ẹ̀ lẹ̀ fún Sowore pé yá ó máa di president tó máa kówó lẹ̀ ṣe ẹ̀rù báyìí sọ̀rọ̀ báyìí ṣèjọba nìyẹn ni tẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ mi tẹ́ ẹ ṣe wà yìí kékèké kẹ́ni kí n wá invest lórí ìjọba màá wá invest lórí ìbú Sowore tí mo pé Sowore ń bo ló ń lọ Ọlọ́run Elédùmarè kó campaign mo ti sọ fún yín kó lọ campaign Máfolúkù kó lọ sí Máfolúkù Òṣòdì kó lọ campaign kán gbóhùn àtẹ̀mí olú ọmọ tán náà yìnbọn fún yín kán gbóhùn méjèèjì sẹ́gbẹ̀rẹ̀ àwọn kọ́nà fẹ́ di chairman union ẹ̀kàn ẹ̀jẹ̀ kán bẹ̀rẹ̀ lórí yẹn lásán olú ọmọ àdùlù tinú tẹ̀yìn à ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ a ní wọn kì í ṣe bẹ́ẹ̀ ẹ lọ mo ní kó lọ kọ́ bó ṣe ń kọ́ bó ṣe ń ṣe politics ẹ bẹ̀rẹ̀ ṣe pé kí ni ẹ ṣe ń bú mi o ṣé mo rán yín iṣẹ́ ṣá èmi ò rán yín iṣẹ́ náà mo ní Buhari ni is either you believe it or you don't believe it I don't care ṣé mo rán yín iṣẹ́ rí ṣá èmi wọ anybody yín níjọ́ tẹ́tí ń ṣépè tẹ́tí ń sọ oríṣiríṣi tẹ́tí fi gbogbo níjọ́ tẹ́tí ń sọ oríṣiríṣi lórí pé mo ń campaign fún Buhari ṣé mo rán yín iṣẹ́ ni mo ní Buhari ló lè wo wèrè tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí ẹ rí gbogbo wèrè tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ẹ ráwọn youth wa tó ń kó pátá kiri ni Buhari náà ló ní kó máa kó pátá kiri Buhari ló ní kó máa fọmọ ṣòwò Buhari ló ní kó máa ṣe rán kiri Buhari ló ní kó jẹ́ pé oògùn owó òun ló kọ́mọ̀ jù sí nígbà táwa ń ṣe kékeré ṣé ìgbà tẹ́yìn kankan wa tẹ́ wà online tẹ́ ń ṣe kékeré ṣé bí gbogbo wèrè tán ọmọ youth wa ṣe sí ṣé bí gbogbo wèrè ṣe wà sí nígbà yẹn nìyẹn ni everybody ló fẹ́ lówó everybody ló fẹ́ di millionaire ọ̀sán gan ẹ̀ẹ́dẹ̀ ká bára wa sọ ìtójó tọrọ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni pátá náà ń kó kiri pátá obìnrin náà ń ṣàkiri we are not facing the facts tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n á fún wọn lówó kó máa lọ gún wọn lórí kó máa lọ gún wọn pa ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní campaign rally APC lẹ́nìí ṣé a ní ìdí ẹ̀ ṣá a ní ìdí ẹ̀ nílùú yẹn we are not facing the facts ẹ wá sọ̀rọ̀ pé kíní ara àkọ́ tá à ń sọ náà nìyẹn àwọn tó tẹ̀lé Sowore gan tó ń sọ pé àwọn fẹ́ lọ máa campaign fún Sowore nígbà tó bá lọ síbi campaign gbà mí gan kàkan ṣe nǹkan tó yẹ pé kíní wọ́n máa sọ́dọ̀ ogun náà máa jà ń bẹ̀ ni we are not saying until tá bá bẹ̀rẹ̀ sí fèsì fáàtì fúnra wa gbogbo nǹkan tá à ń ṣe ń sìn àti máa ń ṣe níṣe kíní ẹlòmíì gan tó bá fẹ́ kán notice òun you want people to notice you kà kó ṣe bóyá kíní ẹlòmíì kò sí nǹkan tí ò lè ṣe láti ẹ̀yẹ káwọn èèyàn notice ẹ̀ until we are ready to do the right thing. Obìnrin mi àkàn bọ́ sọ̀rọ̀ láì àkàn bọ́ṣọ sí ìhòòhò àkàn ṣe kíní just because he want to make name until tá bá mọ the right thing until tá bá ṣe the right thing. Mo rí obìnrin tó wà naked ìhòòhò ló ń ṣe live chat mo kàn ń wò báyìí ní pé kíní why are we doing this to ourselves? Ṣàfẹ́ para wa ni láti make your name láti make orúkọ láti slow and steady wins the race. Slow and steady wins the race. We don't need to tarnish our image láti lè sọ pé lórúkọ. Oh, need àti tarnish image mi. Oh, they need àti tarnish image ẹnìkejì láti sọ pé ó fẹ́ lórúkọ. Some of us we are doing it. Amaro Koboya, we are making it. We are not making it the name. You are not making it. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Any most things tá à ń rí online. Ẹlòmíì àmọ́ ọmọ kékeré á lóun fẹ́ sọ́dọ̀ orí kan gé orí. We have seen it. Àti rí àwọn ọmọ kékèké, àti rí siblings, àti rí ọmọ kékèké, ọmọ bí ọmọ 10 years old tó pààyàn. Ó wà Nàìjíríà. Àti rí oríṣiríṣi all these things. Ṣé Buhari ló ní kán lọ ṣe? Until when we are ready to sit down láti bára wa sọ tọ̀rọ̀. Àwa gangan ẹ̀mí tó wà nù wa, irú ẹ̀mí wo ló ń bá wa gbé gangan? Irú ẹ̀mí wo ló ń bá wa gbé gan? Irú sìn until ìjọ tí ẹ wo òfin méjì tó bá ti lè ṣe òfin tó jẹ́ pé number 1 ìwọ tó bá ti pààyàn whether by mọ́tò ni o ló fi pààyàn o whether by wọ́n rí orí èèyàn lọ́wọ́ ẹ ni o whether by wọ́n ṣe kinní kan lọ́wọ́ tó bá ti jẹ́ pé o pààyàn tó ti jẹ́ pé ikú kán má sọ pé with that option kán ti fi sí pé o ní law court láàrin 24 hours wọ́n gbọ́dọ̀ pa ẹ́ tó fi yẹn bá wà ẹ rí pé corruption ó máa dínkù díẹ̀ lu yẹn ìyàwó tó ń gbá ọmọ létí ọkọ tó ń gbá ìyàwó létí tó ń pa ìyàwó tó ń pọkọ tó ń para wọn tó ń ṣe kò ní ṣẹlẹ̀
then again àwọn politicians wa ìjọ tí wọ́n ti ní kí wọ́n sign bill pé ẹni tó bá ti mú corrupt government officials tó bá ti jalè tó ti mú pé ó ja olè kan pa ẹ rí pé gbogbo kíni ẹ máa stop Nàìjíríà gbogbo àwọn owó ta láàrin owó kíni kan àwọn politicians ẹ náà jí owó síta ṣé ẹni tó gba bíi 12 billion tó gba 2 billion billions of money tó gbarú adúrú owó tó bẹ́ẹ̀ yẹn tó bẹ̀rẹ̀ sí fọ́ káàkiri owó yẹn máa káàkiri nílùú ẹ máa rò pé ó wà nílùú ni ẹ wò lóyìnbó tẹ́ ẹ wà yìí kó tó sọ pé o ní $10,000 cash lákàntì ẹ wàá ṣe kó tó jẹ kó tó ní $10,000 cash tó jẹ owó tiẹ̀ wàá ṣe kó tó jẹ but ní Nigeria you will see them having a lot of money. You will see them having a lot of money in their account, fat accounts. Àwọn banks in Nigeria gan wọ́n tún help. Àwọn ọmọ kékèké tẹ́ bá fẹ́ wò ẹ lọ wo convention of Yahoo boys. Ó wà online, ó wà lórí YouTube, ó wà lórí Facebook gan. Tá ọmọ yẹn sọ àwọn ọmọ yẹn wọ́n ní nǹkan méjì Yahoo ni. Àwọn ọmọ kékèké obìnrin wa gan wọ́n ò fẹ́ ọkọ kankan Yahoo náà fẹ́. Yahoo everybody kò sí lè gbọ́ kó sọ pé iṣẹ́ kí ló ń ṣe kẹ́ni ẹ̀dá mo ń ṣiṣẹ́ ní Punch ni o kí lè wá ṣá reporter àwọn ni mí a ní sọ́sẹ́ ilẹ̀ máa wá ní ìsìn káàkiri kíní kan irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọn rí ìyàwó fẹ́ wọn rí ìyàwó ṣe fẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ara ẹ̀ tó ṣe hustle wọn ò rí girlfriend ṣùgbọ́n àwọn boys tó ń rí ọmọ fẹ́ǹsì àwọn ọmọ Yahoo yẹn ni àwọn tó ń fi wọ́n tó ń lọ lo nǹkan obìnrin wọn tó ń lo pátá wọn tó ń lo underwear wọn. When my daughter was going to Nigeria, ó lọ holiday, mo dẹ̀ pé dáadé ọ̀tún ní sí bíbá, ó máa wá bíbá. I have to every time mo ń call ẹ̀. Di a máa sa pàǹtẹ̀ síta o, inú toilet ni kò máa sa pàǹtẹ̀ sí. Toilet má fi pàǹtẹ̀ sí ibi kíní drainer tá wà yẹn o. Ibi tó drainer bí tá ń gbé kíní aṣọ tá wà mẹ́. Ó gbọ́dọ̀ sanda wẹ̀ síbẹ̀. Má fi bra àti pant. Ẹ mọ̀ bí ìgbà tó yẹ pé kí mo kàn pọ̀ mọ́ mi lójoojúmọ́ ni. Nígbà tó yá lọ́mọ ẹ̀ kàn fi mí rẹ́rìn ni. Mo ní torí Ọlọ́run má fi pàǹtẹ̀ síbẹ̀. Because kò sẹ́ni tó mọ̀ kan. Even I was even asking my husband, mo ní ẹ tẹ̀ do that. Ṣé mo ever bí mo ṣe wà yìí before this time mi pant mi ẹ̀ lè rí ń ta. Mi ń sá pant inú toilet mi pant máa wà. Inú toilet mo lè sá bra torí bra máa ń ro mi gan mo lè sá síta o. Tí bá ti fọ́ndà wẹ̀ ọkọ mi báyìí màá dẹ̀ fi bra mi lẹ̀ tún máa rí ń bẹ̀. Àti àwọn ṣímí lè rí kí n fi pant mi ò dé tari mi tí ẹ̀ like because mo believe pé tí pant mi tí bá fi sá pant mi síta ọkùnrin mi ti rí pant mi nìyẹn so mi like láti ilẹ̀ ní mi ti like but bí n bá ti lo pant kù every year máa kó sínú nylon ni máa ń dànù ni sílé ilẹ̀ ìyẹn ló tẹ̀ wọ́n fún mi lẹ́rù pé wọ́n lọ́hùn àwọn èèyàn wọ́n ti lò mí jìnnà because wọ́n ti ń fi pátá kéèyàn máa fi pátá kó jẹ́ pé pátá náà ń ṣàǹsí ẹ wo bí wọ́n ṣe ń kó pátá èèyàn kiri until tá bá ti ready àti face fact fúnra wa tá ready àti correct ara wa we are not correcting ourselves a máa rí nǹkan tí ò dá a máa ní nǹkan tí ò dá yẹn ni a fẹ́ nǹkan tí ò dá gbogbo àwọn countries sáré tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àwọ̀lú má tẹ̀ touts are recognized and graduate in the course of what happened today at the campaign rally. Irú nǹkan táwọn ló máa tẹ̀ ìsọ. If you believe touts are so recognized, any PVC yín lọ́wọ́. To me, any PVC yín lọ́wọ́. Èmi bẹ́ẹ̀mi ṣe wà yìí, I don't care. Mo ti dìbò ìbò mi kẹ́ ẹ lè mọ orí èèyàn tí mo jẹ́. Gani Fáwẹ̀hìn mi mo dìbò fún pastor Chris Okotie mo dìbò fún torí mo wò pé ìbò mi ò ní ka ẹ̀yin tí n bá fẹ́ mi ní fẹ́ yín nìyẹn tí gbogbo èèyàn bá dàbí irú èmi tó jẹ́ pé you will just stay on your own pé nǹkan tí mo fẹ́ rèé tẹ́ bá jẹ́ pé èèyàn sọ nǹkan tẹ́ bá fẹ́ kò sí nǹkan kan tẹ́ bá decide láti sọ pé nǹkan báyìí ẹ fẹ́ o you will do whatever you want èèyàn kan ò mú èèyàn kan sí nǹkan kan mi ò níbò lẹ́kọ̀ọ́
tí n bá níbò ní tèmi bá ní ìbò ní Èkó ká ní mo níbò lÉkòó Ọlọ́run Jésù ń gbọ́ Ọlọ́run torí Ambode torí bí wọ́n ṣe treat ọ̀rọ̀ Ambode ṣe ṣẹlẹ̀ yẹn mi Ambode náà jẹ́ èèyàn gidi o mi ní kò jẹ́ èèyàn gidi o ṣùgbọ́n wọn ò ṣe dá ní tèmi openly gbogbo nǹkan tó ṣe kíní yẹn èmi ò dẹ́ dó síbi àbòsí Ọlọ́run tí n bá níbò lÉkòó mi ní ìdí fún APC ní èmi lèmi sọ mi sọ tẹlòmíì o mi nídìí béèyàn gbọ́ bẹ́ẹ̀ sí mi nídìí kò sí ní tẹ́ fẹ́ ṣe fún mi tèmi lèmi sọ o ní tèmi lèmi sọ mi sọ tẹlòmíì o but mi níbò lÉkòó so ó ní nǹkan tí mo lè sọ lÉkòó ibi tí mo níbò sí Ògùn state níbò mi wà torí ìtìbò yẹn gan t'Ògùn state yẹn támọ́sùn bá ṣe eré tó bá jẹ́ pé amósùn òun sáré kiri bóyá ṣe yẹn ni kò sí nǹkan tó ní pé kéèyàn má support ẹ̀ náà but for me bó ṣe yẹn ó jẹ́ kí n tiẹ̀ wá ètì ẹ̀ gan èmi mo ètì amósùn kẹ́ ẹ gbọ́bẹ̀ lé mi lọ́rùn kò sí tẹ́lẹ̀ ṣe fún mi kábọ̀ tó kò sẹ́ni tó lè pẹ́ nìkan torí ẹ̀yin kó owó òòlù ni èmi ò bá yín kó owó òòlù ẹgbẹ́ onípá kí amósùn yẹn Ọlọ́run wọn ò ní wọlé ẹ máa gbẹ̀tẹ́ bọ̀ nẹ amósùn máa bankrupt kúrò l'Ògùn state ní lágbára Ọlọ́run kò ṣe nǹkan tó right ní tèmi o èmi ò ń dó síbi mi ò ń bá ràn síbi àbòsí I'm a straightforward person bá mọ́sùn ṣe wà yẹn Ọlọ́run kò sí owó tó lè kó fún mi tí mo lè campaign fún ẹni tó mú kiri mi lè campaign fún torí pé kí ni bí mo ṣe láìfù tèmi nìyẹn Dàpọ̀ Abíọ́dún mi ìdẹ̀gbà wọ́n ń kọbọ̀ lọ́wọ́ ẹ lè pe PR manager gan ó mọ̀ mi ìgbà sísì lọ́wọ́ the man was so surprised pé madam kò ẹ má worry èmi ò gbowó lọ́wọ́ wọn o èmi ò ń gbowó lọ́wọ́ wọn o honourable tí mo dẹ̀ ti campaign fún ní Ìlọrin Kwara Taofik Ajulo òpin tó bá ní mo gba kọ́bọ̀ lọ́wọ́ òun ẹbí léèrè rí mi ìgbà 1 kọ́bọ̀ 5 naira mi ìgbà lọ́wọ́ ẹ̀rì ó dẹ̀ máa ṣe campaign Kwara yẹn dáadáa torí Saraki máa ṣe campaign yẹn bẹ́ẹ̀ mi ṣe ń ṣe láìfù tèmi nìyẹn kò dẹ̀ sí èèyàn kan tó lè ní máa ṣe campaign yẹn fún wọn. State tó kù ibi téèyàn bá pè mí sí mi ò ń yọjú síbẹ̀ mi ò ń yọjú kiri bí mo ṣe wà torí bí mo ṣe wà yìí mi ì fa attachment mo hate attachment so kíkálukú wà lórí ọwọ́ ẹ wà lórí ọwọ́ yín so mi ì níbò èyí tẹ́ ń sọ tí yẹn sọ tí yẹn ẹ dá padà n tó bá wọn ọmọ graduate Èkó ẹ̀yin olùgbé Èkó n tó bá wọn oníkẹ́ṣe tó bá wọn ẹ dìbò fún Sanwó-Olú tó bá wọn ẹ dìbò fẹ́ni tó bá wọn kò kàn mí ọ̀rọ̀ Èkó kàn mí mo kàn ní lélẹ́kọ̀ọ́ ni mo dẹ̀ ń ṣe business mi lÉkòó mo dẹ̀ ń san tax mi kò kàn mí wọn ò dẹ̀ lè ní má ṣiṣẹ́ mi wọn ò dẹ̀ lè ní gbélé mi kò bọ́ ní wọlé ẹni ilé tán bá wó a máa gba owó sí òfin owó wà ń bẹ̀ so mi ìbá wọn ní ẹni tí mi ìbá rè kò lẹ́jọ́ so kálukú wà lórí ọwọ́ ẹ̀ so ẹ̀yin ará Èkó nǹkan tó bá wọn ní kẹ́ ṣe so ibi tí yẹn wà nìyẹn ní ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run èèyàn kan tó lè help wá Nàìjíríà gbogbo àwọn oil block tó ń gbà yẹn tí wọ́n fi ń lówó lọ́wọ́ tó fi ń kówó Nàìjíríà jẹ tó fi ń kówó Nàìjíríà jẹ mélòó ní ìsìn àwọn ọmọ ìlú tó jẹ́ àwọn gangan ni wọ́n ní ìlú wọn àwọn náà ní ibi tí wọ́n ti epo ọ̀hún wà mélòó ní wọn náà fún ní oil block mélòó ní wọn náà fún ní oil block a ní Buhari ló lè ṣe wèrè ilẹ̀ yìí wọ́n ti ní wọn fún àwọn individual ní oil block mọ́ pé àwọn fẹ́ máa fún state ní kí state kan máa fi help ara wọn wọ́n ti ní wọn fún ní individual mọ́ Buhari ló lè ṣe wèrè ilẹ̀ yìí wọn ò fẹ́ kó ṣe ni Buhari ló dẹ̀ máa ṣe kẹ́ ẹ sunkún ẹnu jù bẹ́ẹ̀ lọ Buhari ló máa ṣe ṣó ti yé yín mo ń bọ̀ mi ti dé. Lógùn state sí wa yẹn ká ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ Dàpọ̀ Abíọ́dún ló máa ṣe ìyẹn Lógùn state sí wa o èmi ò sọ tẹlòmíì o mi ì sọ lúbo míì o Dàpọ̀ Abíọ́dún ló máa ṣe kò kàn mí
àwọn èèyàn ẹ bá bínú ká forí gbálẹ̀ ẹ wá ẹ lọ yìnbọn ẹ lọ ṣe kínní ní ìtẹ̀ṣe yìí sìn àmọ́ bí tẹ́ máa bá dé àmọ́ bí tẹ́ fẹ́ fà wá láde àmọ́ èèyàn tẹ́ tún sì máa lọ yìnbọn fún kámọ́lé torí pé kí ni ẹ máa yìnbọn fún ara yín kiri. ẹ máa yìnbọn fúnra yín kiri ló ń bọ̀ ẹ máa yìnbọn fúnra yín kiri ṣáyé là ń ṣe fúnra wa yẹn tí ayé là ń ṣe fúnra wa ṣáyé là ń ṣe yẹn kò lè wọ́ọ̀kì o kò dẹ̀ lè ẹ̀pù wa níhun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn kò lè ẹ̀pù wa o torí pé kí ni àwọn tó ń lìlú jọ àwọn tó ní ìlú àwọn tó ní ìlú tó ní Nàìjíríà gan wọ́n ti tọ́jú gbogbo àwọn ọmọ wọn gbogbo àwọn ọmọ ìlera ọmọ ní political rally o ẹ̀yin youth ẹ wá ń ṣera yín bákan bákan ẹ gbórin díẹ̀. ọmọdé òṣèlú ẹ lọ ṣe wò. Oníṣẹ́ àdáni òṣìṣẹ́ tó ti fẹ̀yìntì ọmọléèwé òṣìṣẹ́ ìjọba ti Dàpọ̀ Abíọ́dún bá di gómìnà congratulation ìgbádùn ṣàlàwà o. ẹbí kéèsì ìgbádùn láṣàlàwà o. ìgbádùn ṣàlàwà o. APC next level. APC next level. ṣé tí Dàpọ̀ Abíọ́dún yẹn bá wọlé ṣé kò ní ẹ̀pọ̀ alógùn state. Dàpọ̀ Abíọ́dún tó ní àwọn ọ̀rẹ́ tó ní àwọn investors tó ní àwọn investors gan kò ṣe pé ṣáà máa wá wọn kiri ni kò lè wá wọn kiri Dàpọ̀ Abíọ́dún kò lè máa wá àwọn investors kiri triple as yẹn àwọn ọ̀rẹ́ mélòó ló ní àwọn olówó mélòó lọ́rẹ́ àwọn olówó mélòó ló ń tẹ̀lé káàkiri rí campaign yẹn ni mo post ẹ̀ lẹ́ni náà rí campaign àwọn èèyàn gidi mélòó ló ń tẹ̀lé lẹ́yìn Dàpọ̀ Abíọ́dún àwọn ọ̀rẹ́ olówó wọ́n wà ń bẹ̀ tó máa fẹ́ bá aṣògùn state ẹ̀yin kankan ẹ wá ẹ máa gbọ́. àwòkọ́ lọ́gá gbẹ́dọ́gbẹ́dọ́ olóbùrò ṣòun ló lòdù Dàpọ̀ Abíọ́dún ní gómìnà wa Gateway State ìpínlẹ̀ Ògùn iwájú la ó máa lọ àgùntàn kan ló máa gbá tí ìkókò. àgùntàn kan ló máa gbá tí ìkókò. aláàmú láìkí òwe yẹn. Oníṣẹ́ àdáni ọmọléèwé òṣìṣẹ́ tó ti fẹ̀yìntì ti Dàpọ̀ Abíọ́dún bá di gómìnà congratulation ìgbádùn ṣàlàwà o. APC next level. ọlọ́run mo ṣe ijọ́ tí máa ṣiṣẹ́ Dàpọ̀ Abíọ́dún yẹn tí bá fẹ́ ṣiṣẹ́ Dàpọ̀ Abíọ́dún ẹ máa rí bá fẹ́ ṣiṣẹ́ Dàpọ̀ Abíọ́dún ni màá kàn ṣe throughout ẹ mọ̀ pé mo mí ní ẹ̀ pẹ̀lú yín ẹ jájọ máa bá bọ̀. mi ò lè campaign fún Amosun ẹgbẹ́ Amosun bàbá yẹn fẹ́ kówó jẹ ni ẹ̀yin ọmọ Ògùn state gbogbo ẹ̀yin ọmọ Ògùn state ẹ̀yin boys tán ti fẹ́ lù tán fẹ́ lò yín tán ti ń ṣàyíjọ tán ti fẹ́ fún yín lówó pé kẹ́ ẹ lọ́ máa gún wọn pa kẹ́ ẹ lọ́ máa gbé àpótí ìbò kẹ́ ẹ máa sáré kiri ẹgẹ́ ẹ sọ fún yín tẹ́ bá kú tẹ́ bá jagun lógùn state ẹni tó bá kú ẹni tí ìbọn bá bá òkun tiẹ̀ nìyẹn orúkọ Ògùn state má jẹ́ nítorí àlè torí tiẹ̀ torí pé òkun torí ìbò Ògùn state àlè torí ẹ̀ change orúkọ ẹ̀ ká change orúkọ bàbá ẹ̀ sógun ká ní orúkọ abẹ́ ẹ̀dẹ̀ ní àbúrúkọ tiẹ̀ ọlọ́run ọ̀jẹ́ torí tiẹ̀ dìde ìṣẹ́jú kan lógùn state ní Ògùn state program
amóso jẹ́ torí ẹ̀ ìjọ náà kó má bá yàwó ẹ̀ sùn á fọ́ọ̀k ìyàwó ẹ̀ á fọ́ọ̀k anything fuckable. Dàpọ̀ Abíọ́dún á fọ́ọ̀k ìyàwó ẹ̀ triple r sẹ́fẹ́kú GNI gbogbo wọn máa ṣayé wọn àwọn ọmọ wọn ò kú o tó bá níwọ̀ ló fẹ́ para ẹ̀ nítorí wọ́n bọ̀ wọ́n gbọ́dọ̀ gbé ṣáàmà kan ló gbọ́dọ̀ débẹ̀ ẹnìkan ló like tó bẹ̀rẹ̀ sí lọ fara tó bá lọ fara rọ̀bọ̀n ìwọ ló kú àwọn òbí ẹ̀ ló sọ nǹkan nù àwọn fámìlì ẹ̀ orúkọ tiẹ̀ ló parẹ́ àti gbàgbé ẹ̀ nìyẹn o ti kúrò nínú ọ̀rọ̀ Nàìjíríà kúrò nínú ọ̀rọ̀ Ògùn state nìyẹn tó bá dẹ̀ gẹ́ Lagos state ni ẹni tó bá lọ sáré wèrè tó ń sáré kiri gbogbo ẹ̀yin tán kọ̀ bọ̀ tán kàdá lé yín lọ́wọ́ tẹ̀ ń bẹ́ kiri yẹn ẹ máa fọwọ́ ara yín ṣera yín ni o bàdé táyà tẹ bá yìnbọn fáwọn èèyàn yìnbọn yẹn máa padà ẹ máa àṣetátà àbá ló máa bà yín ẹni tó bá ṣetán àti dàlúrú gbogbo ẹ̀yin YouTube ẹ̀yin tẹ́ dúró tẹ́ ṣetán láti máa dàlúrú tẹ́ fẹ́ máa sáré kiri gbogbo ẹ̀yin tẹ́ dúró ní Kwara tẹ́ fẹ́ da Kwara rú gbogbo ẹ̀yin tán ti kó ọ̀bọ̀n lé lọ́wọ́ tẹ́ ti rò pé fẹ́ dàlúrú lágbára Ọlọ́run ẹ máa fọwọ́ ara yín ṣera yín ni ẹ máa para yín before that day ìbọn yẹn ẹ máa fi pa àwọn ìyá yín àti bàbá yín ni ẹ máa fi pa àwọn family yín kàkẹ́ fi pa àwọn innocent citizen lágbára Ọlọ́run gbogbo ẹni tó fẹ́ dàlú Nàìjíríà rú ẹni yẹn ò ní sinmi gbogbo ẹ̀yin aládùúrà òdì tẹ́ wá ń gbàdúrà fún àwọn politicians ní Nàìjíríà gbogbo ẹ̀yin aládùúrà òdì gbogbo ẹ̀yin tẹ́ ti mọ̀ pé nǹkan táwọn politicians yẹn ò dá tẹ́ ń gbàdúrà fún wọn Ọlọ́run máa fàjọba yín ya ẹ wo mi bẹ́ẹ̀ mi ṣe wàyó máa kúkú sọ ni èmi ò gbó lọ́wọ́ politicians mi ò gbà one naira lọ́wọ́ wọn mo ti sọ mi ò gbà one naira lọ́wọ́ wọn tẹ́ bá dẹ̀ ni mo gbó bẹ́ẹ̀ náà ni bó ṣe rí náà nìyẹn kò kàn anybody ẹ̀yin náà ẹ lọ gbà bó bá ṣe easy àti bàbá ìbọn ṣe ń gbà nìyẹn lọ gbà èmi máa ṣiṣẹ́ tèmi máa ṣe nítorí pé kí ni ibi tí ohun tó bá ṣe yẹn àwọn èèyàn ń kọ́lẹ̀ àwọn ọ̀run kan kọ́lẹ̀ àwọn ọ̀run kọ́lẹ̀ gbogbo èèyàn lọ́rọ̀ bàjẹ́ èèyàn ọlọ́rọ̀ àlùfàǹṣà ẹ̀yìn ìka èèyàn tó jẹ́ pé ẹ máa ń ba nǹkan jẹ́ ni tí yín ò ju pé kẹ́ máa fẹ̀rù ẹnu kẹ́rù pẹ́ lè fẹ́ ẹnu ọ̀rọ̀ ẹnu lẹ́ lè fi bá ayé èèyàn jẹ́ ọ̀rọ̀ ẹnu lẹ́ lè fi fáyé èèyàn kan wálẹ̀ ẹ wò 2019 mo sọ pé ó máa kọjá rádaràda kò sí èèyàn kan tó lè lé nìkan lórí Facebook torí Facebook yẹn kò tí ì sí orúkọ wọn kọ orúkọ abẹ nìkan sórí Facebook Masud gbá báàgì ló ní Facebook ó dẹ̀ pin fún mi ó pin fún everybody pé ká máa ṣe nǹkan tó bá ń wà bẹ́ẹ̀ ni èmi mo ní timeline ní tèmi kálukú ló ní timeline ní tiẹ̀ mo náà fáǹsì tèmi kálukú ló náà fáǹsì tiẹ̀ ẹnìkan ò lè intimidate anybody kí kálukú wà lórí ọwọ́ ẹ̀ kí kálukú jókòó sórí ọwọ́ ẹ̀ tẹ́ bá lẹ́ni jókòó jẹ́ Ọlọ́run mi mọ àwọn nǹkan tó máa ṣe fún yín èmi ò ní time anybody torí mi ò fẹ́ kéèyàn fi orúkọ tèmi mi ò fẹ́ kéèyàn sọ orúkọ mi sínú àbàṣà torí mi ò ń ṣalábàṣà anybody ẹ lè sọ orúkọ tèmi sínú àbàṣà so ẹ wà lórí ọwọ́ yín tẹ́ bá dẹ̀ lẹ́ni wà lórí ọwọ́ yín Ọlọ́run mọ nǹkan tó máa ṣe fún yín mi ò ní time tẹ́ bá expect pé mo lè dárúkọ rọ́bìṣì kan lórí péjì mi lórí platform tí mo ní àwọn èèyàn gidi àwọn èèyàn pàtàkì ń bì báyìí Ọlọ́run má jẹ́ ń ríru ẹ̀ Ọlọ́run má jẹ́ ń rí wàhálà láyé mi èmi Àṣàbí aya Àdìsá àdùnbárìn máa tó ṣì èmi fúnra ara mi èmi táwọn èèyàn ń ṣe dáadáa lára mi táwọn èèyàn méèkì ẹ̀ tí mo ní tẹ̀símọ́nì lọ́tún lọ́sì ṣé gbogbo ẹ̀yin fáǹsì mi yẹn ṣé bá tẹ̀lé ní bẹ̀rẹ̀ ọdún yìí bọ́dún ti bẹ̀rẹ̀ ẹ kàn mú inú mi dùn ní inú mi wá ń dùn gan inú mi ń dùn gan pé mo ní àwọn èèyàn gidi ṣé ìyẹn pé èèyàn gidi ń wò mí bẹ́ẹ̀ yẹn ìyẹn pé èèyàn gidi ń wò mí bẹ́ẹ̀ yẹn màmá kan pè mí láti Amẹ́ríkà lánàá tẹ́bá inú màmá yẹn ṣe ń dùn yéé inú màmá yẹn dùn màámi ọjọ́ yẹn á dalẹ̀ mi ní wáìntì ìyá Ìbàdàn mi ní wáìntì lágbára Ọlọ́run ẹ máa máa níyì ṣáá ni màámi nìyá yẹn má tẹ béèrè létà máa bá wọn sọ̀rọ̀ wọ́n bá fẹ́ kí n dárúkọ àwọn ọmọ máa dárúkọ lórí program mi ìyá yẹn gbàdúrà fún mi torí náà ẹ̀yin èèyàn tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ torí mi tiẹ̀ wá mọ̀ àwọn kọ̀ọ̀kan náà wọ́n mọ̀ pé kíni tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ lè bá mi sọ̀rọ̀ lórí +506 721 1726 +506 721 1726 tó bá rẹ̀ pé orí MTN mi lẹ fẹ́ bá sọ̀rọ̀ +234 70 60 40 3600 +234 70 60 40 3600 láì méjèèjì yẹn ló wà lórí WhatsApp tẹ́ bá ti send message sí mi tí mi ò bá dá yín lóhùn ẹ má wọrí máa dá yín lóhùn torí pé kò ń ṣẹjọ́ mi èrò pọ̀ náà ni
ẹ má bínú ṣó ti yé yín. Mo fẹ́ máa fi lè ṣàlọ àmọ́ kí n tó lọ mo sọ fún yín kíní tó wà lọ́wọ́ mi gbogbo ẹni tẹ́ pè mí lẹ́nu mo sọ fún yín mo ní ẹni tí ò bá níyàwó ò gbọ́dọ̀ rà tó o bá ti ní obìnrin tó o fẹ́ lò fún má rà àmọ́ ní bá guarantee ni bó ṣe wà yìí money back guarantee tẹ́ ẹ bá ti ra kíní tí ò bá ti ṣiṣẹ́ ẹ ti wá sórí péjì mi kẹ́ máa tẹ̀ síbẹ̀ pé woman yóò lè ní ẹ oní 419 ẹ sọ ẹni mo lù yín jìbìtì ṣé ẹ rí oògùn tó wà lọ́wọ́ mi àgúnmu ni bó ṣe wà yìí akérèkòrò ni èmi fúnra mi ni mo sọ ní bàbá kò gbẹ́bẹ̀ bàbá kò gbẹ́bẹ̀ lórúkọ ẹ̀ torí kò ń ṣe nǹkan tó lè lò láàárín 1 hour wèrèwèrè ni obìnrin ò gbọ́dọ̀ lò kò dá fóbìnrin o mi advice obìnrin kò lò torí tó bá fi lè ṣe ọkọ mi bẹ́ẹ̀ yẹn mi gbọ́dọ̀ lò in fact mi tiẹ̀ lè lò kí ni mo fẹ́ fi ṣe already ọkọ mi ti lọ kò sí bí kábọ̀sì bọ́ sí mi tiẹ̀ taste ẹ̀ mi try torí mo mọ̀ pé nígbà tí ọkọ mi lò nǹkan ṣẹlẹ̀ nǹkan ṣe torí ẹ̀ mo ṣe bọ́ta pé kí n sọ pé kí n ṣàánú àwọn ọkùnrin èèyàn kan náà ló fi ṣọkọ mi láàánú torí pé ó máa ń wo program mi ó lẹ́nu mi ti pọ̀ jù bẹ́ẹ̀ ni yẹn ṣe ní tọkọ mi máa wọlé òun á di iṣẹ́ fún eré ni mo pè nígbà tí wọ́n gbé iṣẹ́ ìwọlé lóòótọ́ èmi ò tiẹ̀ mọ̀ mo kàn rí pé ọkọ mi kàn mú kinní ni ìdá mẹ́ta ni tó bá rí pé ara ẹ máa ń tètè ṣiṣẹ́ fún oògùn ìdá mẹ́ta ni kò lò tó bá mọ̀ pé ara ẹ ò kí tètè ṣiṣẹ́ fún oògùn o lè lò dá méjì ṣùgbọ́n ẹ máa lọ sí toilet tó bá lọ sí toilet yẹn bí ẹ̀ẹ̀mejì gbogbo ẹ̀yẹn máa nà ni John Thomas ó máa dìde kò ń gbẹ́bẹ̀ o àfi kó o fi kọ̀ọ̀kan o tó o bá fi kọ̀ọ̀kan kò ń gbẹ́bẹ̀ bó ṣe wà money back guarantee ni obìnrin tó bá rà fọkọ ẹ̀ tí ò bá ṣiṣẹ́ ọlọ́run ẹ pè mí ẹ̀yin mọ̀ pé obìnrin lẹ̀ ń wò mí jù ẹ pè mí ká ẹ sọ fún mi pé ó lè ní ẹ màdámù ó lè níyẹn ẹ̀dá tí o bá lo kíní tọkọ ẹ bá lo kíní tí ò bá kan ibi èkùrọ́ ẹ̀pà lọ́hùn tí ò ti kan èkùrọ́ ọnú ẹ̀pà lọ́hùn kó o sọ fún mi pé woman ẹnu yín pọ̀ ẹ tiẹ̀ èètì mi kíní tẹ́ mò ń wò tẹ́ ń wò èmi gangan mò ń pè bàbá kò gbẹ̀bẹ̀ kò wá ń ṣe kò ní tètè ṣe kíní kò ní tètè kọ́ mu bí àṣà anamáyọ̀wá kò ní tètè kọ́ mu ẹ máa ṣe ó máa wá wọn máa dùn mú máa ṣe ẹjọ́ máa gbádùn ẹ̀ ni ó máa dúró síbẹ̀ ni in fact inú ẹ̀ máa dùn ọkọ ẹ̀yin ó máa àtẹ̀kànlẹ̀ ni o ọlọ́run inú ẹ̀ máa dùn gbogbo ẹ̀yin tọkùnrin oníyọ̀rọ̀yọ̀rọ̀ tọkùnrin máa ń ṣe yọ̀rọ̀yọ̀rọ̀ yẹn eléyìí torí pé èmi àtọkọ mi ti ṣe tipẹ́ ó ti rí mi tipẹ́ ni òun ló ṣe gbéjà wọlé kò yẹ pọ́kọ tèmi ṣe yọ̀rọ̀yọ̀rọ̀ òun náà ó ṣe dáadáa ṣùgbọ́n ó lè tún fi power mọ́ power ẹ̀ ṣe bọ́kọ mi lólò mo mọ nǹkan tó ó ṣiṣẹ́ tó o bá níyàwó ò gbọ́dọ̀ ra má pè mí o mo ti sọ fáyìn èèyàn o ẹni tí ò bá àwọn tó ń pè mí ẹ̀ mo sọ fún mi tó o bá ti níyàwó má tiẹ̀ ever béèrè má tiẹ̀ bá mi sọ̀rọ̀ tó o bá lẹ́ni tó fẹ́ lò fún torí pé bó ṣe wà kò ń gbẹ́bẹ̀ o kò ń gbẹ́bẹ̀ o kó má lọ ṣiṣẹ́ náìtì kó má lọ mú àwọn obìnrin tó bá rí kó bẹ̀rẹ̀ sí kó gún wọn mọ́lẹ̀ o má lọ wo bó ṣe wà wà yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́ ó ń ṣe iṣẹ́ burúkú ni bó ṣe wà yìí o ọlọ́run ṣe rí bó ṣe wà iṣẹ́ burúkú ni bó ṣe wà kó pọ̀ èyí tó wà ńlẹ̀ ò pọ̀ mọ́ bó ṣe wà kó pọ̀ mọ́ rárá bàbá kò gbẹ́bẹ̀ ni bó ṣe wà mo ti da lágùn mu mo ti ga lágùn mu bó ṣe wà mo ti ga lágùn mu ẹ pè mí $15 Canadian ni bó ṣe wà $15 Canadian bó ṣe wà $15 Canadian ni ẹ pè mí o tó bá ń wẹ̀ kó o dákẹ́ kú ìwọ ló ní ìṣòro ẹ bó ṣe wà yìí iṣẹ́ burúkú ló ń ṣe atakóró wọnú àdó ni kò lè mọmọ inú ẹ̀ wọ̀ ẹ pè mí o ẹ pè mí agúnmù yìí tí tó bá lò tí ọkùnrin bá lò tí ò bá tẹ̀ kanlẹ̀ ẹ gbowó yín padà torí náà mo fẹ́ máa lọ orúkọ mi ṣì wà bẹ́ẹ̀ mọ́ sí tí mi ọmọdé olówó ẹ̀yà àdìsá tí ò ní rival bẹ́ẹ̀ bá fẹ́ máa tó oúnjẹ nu Canada yìí ó fẹ́ máa ta àwọn oúnjẹ tí mò ń ta yẹn mo ní the distributors káàkiri province mo ní mama supply yín ni ọjà wà ńlẹ̀ dígbí ọjà wà ńlẹ̀ ẹ̀wà gàrí
èlùbọ́ dúdú èlùbọ́ funfun ọ̀fadà irú panla gbígbẹ panla rírún ó wà sẹ̀mó wíìtì pandoyamu ọlá gbogbo ẹ̀ ni mo ní mo lépo pupa epo Nàìjíríà tó dúró gidi mo lépo pupa mo ní ìgbálẹ̀ ẹ̀yin ọmọ APC tẹwà ráǹdì abẹ́fẹ́ fi gbá gbogbo kọ́mpáàdì mo ní rílì ìgbálẹ̀ mo lọ́mọ rogùn mo ní indomie mo ní iṣu mo ní Guinness mortar Guinness mo ní mortar Guinness mo ní magi náà mo ní gbogbo náà yẹn mo ní magi gangan mo ní royco ladùn pepper soup ó wà ata gígún ẹ̀gúsí ó wà àpọ̀n ó wà kí lorúkọ kìíní ewúro ó wà ukasi leaf ó wà banga ingredients ó wà gbogbo ẹ̀ lèmi ní tó bá fẹ́ ṣìnṣìn odò yan mi ìgbé wọlé mi ìgbódò yan wọlé kò sódò yan mi ìgbódò yan mọ́ mi ìgbódò yan ìyá mi bó ṣe wà anything igi ní Canada ẹ̀ lè gbé wọlé wọ́n máa sì sí ẹ̀ ni torí odò náà igi náà fi ṣe wọn ò gbà kí n tó gbọ́n gbà kí n gbé wọlé báyìí pọ́n gbà ní ìbá gbé wọlé mọ̀ kó mo fẹ́ gbé wọlé tẹ́lẹ̀ wọn ò gbà odò yan wọn ò gbà kí n gbé wọlé wọn ò gbà so mo ní crayfish ya mo ní crayfish mo ní kíní tó máa ń jẹ yẹn mo ní plantain chips mo ní chinchin mo ní peanuts oríṣiríṣi nǹkan ni mo ní tẹ́lẹ̀ rà lọ́wọ́ mi ẹ pè mí èmi wọlé tẹrùtẹrù ni ẹ̀yin tẹ́ wá wà ní Montreal tẹ́ bá fẹ́ ọjà wa tẹ́ bá fẹ́ oúnjẹ wa ẹ fẹ́ gàrí wa lẹ́bù gàrí náà wà o lẹ́bù gàrí tí wọ́n ti ṣe pé kínní tẹ́ bá ẹ pè mí lórí 506-721-1726 St. John ni mo wà ìlú St. John ni mo balẹ̀ sí Gìbà kò síbi tí mi lè bá ń gbóúnjẹ yín lọ àwọn èèyàn róúnjẹ gan lọ́wọ́ mi wọ́n rà l'Amẹ́ríkà mo ń send oúnjẹ lọ sí Amẹ́ríkà kò síbi tí mi lè gbóúnjẹ lọ mo lè bá ń send oúnjẹ lọ sí Amẹ́ríkà any province in Canada mo bá ń gbóúnjẹ lọ síbẹ̀ ẹ máa lọ ìmí wà tó jẹ́ pé tí má bá ń gbé tó ń jẹ tẹ́rù yín bá pọ̀ tẹ́ bá ra ọjà bí ọjà tọ́ra ọjà ń wọ bí 30 kg máa bá yín gbé lọ sí mọ́tò sí inú mọ́tò ló máa bá yín gbé á bá mi gbé lọ sí ẹgbàá nu mọ́tò sórí mọ́tò yẹn ó máa jẹ́ kó yá so ẹ má wọrí ẹ̀yin tẹ́ wà ní Montreal tẹ́ bá fẹ́ róúnjẹ mama stop ṣe bẹ́ẹ̀ Alizi International tẹ́lẹ̀ Alizi International INC in Canada wọn kì í fẹnu ṣe ẹ pé +1-438-622-2573 alájà Ṣadé ẹ pè wọ́n ní Montreal gbogbo oúnjẹ mama stop ṣe bẹ́ẹ̀ ló wà bẹ́ẹ̀ oúnjẹ Alizi wà bẹ́ẹ̀ iye kan náà là ń tó oúnjẹ o iye kan náà là ń tó oúnjẹ wa ẹ bá lágùnmu yẹn náà ẹ̀yin tẹ́ wà Montreal pé wọ́n fàgùnmu wọ́n máa dá yín lóhùn alájà Ṣadé máa dá yín lóhùn wọ́n lágùnmu gbogbo ẹ̀ náà làlájà Ṣadé ní lọ́wọ́ ẹ pa alájà Ṣadé Montreal alájà Ṣadé máa dá yín lóhùn ẹ pa alájà Ṣadé ẹ jẹ́ kí n tún pé nọ́mbà alájà Ṣadé yẹn fún yín lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ tẹ̀ fún yín kẹ́tún pé +1-438-622-2573 alájà Fọláṣadé ẹ̀yin tó kù ẹ mọ̀ pé mo sọ fún mi tẹ́ bá ní pé kí n bá yín polówó ọjà yín ò ní màá bá yín polówó ọjà yín o tẹ́ bá ẹ mọ̀ pé àwọn kan tó bá gbóúnjẹ tó bá àwọn míà nínú àwọn òfẹ́ kọ́mọ̀ pọ̀dọ̀ yín ni àwọn tí ń gbà ẹlòmíì lọ change label ẹlòmíì kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ kò sí ẹ̀yin èèyàn mi tẹ́ fẹ́ darapọ̀ mọ́ mi yẹn mo ní ká ẹ pè mí ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tó bá yá náà gbogbo ẹ̀ náà àjọ máa expand ni ẹnì kan ò kì í jẹ́ kílẹ̀ fẹ́ tí wọ́n bá wà ní bóyá wà ní Calgary ohun tó ń jẹ mí ń bẹ̀ fáwọn èèyàn tó bá ti ń lọ ń bẹ̀ ó ti ń lọ lọ́dọ̀ tèmi náà nìyẹn so mi ìgbọ́dọ̀ wá iye kan náà la dẹ̀ máa jọ ta iye kan náà la máa jọ ta o ò lè bá mi ṣòwò mo sọ fún yín pé tó bá bẹ́ẹ̀ mi darapọ̀ Adùnbárìn má tòṣì lórúkọ mi ń jẹ́
darapọ̀ ó máa make ẹ ní. Tell me any of your just tell me any problem ẹ mama solution lè mi o mi ò dá sí mi fún yàn níṣòro màá tún bẹ wá bí solution ọ̀rọ̀ ayé ẹ bó ṣe fẹ́ ní solution ni bó ṣe wà nìyẹn. Just call me tell me any one of your problem anything Ọlọ́run á bá wa solution sí torí pé kí ni àwọn òkè fún yàn níṣòro ọ̀rẹ́ mi olórí Azam borí pé ńlẹ̀ àdìrẹ ọ̀rẹ́ mi love you jàre àwọn tèmi nìyẹn. So mama solution lèmi o torí náà lórí ìta àǹsọ yẹn Buhari ẹ mọ̀ pé mi kàn wá fún campaign throughout èní mo fẹ́ sọ orí ọmọ Nàìjíríà ni mo sọ̀rọ̀ lórí so mo fẹ́ máa fi lè ṣàlọ̀ mo ṣì ń lọ náà ni Akeem Fẹ́mi Adéníyì tèmi brother tèmi ni àwọn tèmi ní Naija happy new year brother mi I said okay I will check it mo ti gbọ́ brother mi kò sí wàhálà Aisat James ṣe ti gbọ́ nọ́mbà mi ni ẹ send message sí mi lórí kìíní ẹ send message sí mi màá dá yín lóhùn lágbára Ọlọ́run ní kíákíá màá dá yín lóhùn. Èèyàn kan ti pè mí láti madam tó ń pè mí yẹn bóyá ẹ̀ ń wo show mi bóyá ẹ̀dẹ̀ wo show mi lọ́wọ́lọ́wọ́ mo wọ̀n live chat ẹ̀yin tẹ́ ń pè mí yẹn mo ti rí miss call rẹpẹtẹ má wọrí màá pè yín mo wọ̀n live chat màá pè yín padà. Mo fẹ́ máa fi lè ṣàlọ nítorí pé kí ni bẹ́ẹ̀ bá fi bẹ́ẹ̀ rí mi náà láì mo busy ni nítorí kí n máa ṣe ni mo ń ṣe èmi busy gan ájú yẹn lọ bí iṣẹ́ ẹ bá tó ṣẹ́ wà busy kí ló fẹ́ fi kún ẹ pàtẹ́wọ́ fọ́mọ náà ayáàdìsákẹ́ àníká ṣáàtì ló máa kì í ṣáàtì lówó olè ló bọ ọmọ jẹ́ kèmí ṣáàtì lówó mọ́nì kì í ṣáàtì lówó. Ọmọ ẹ fẹ́ lọ school pè mí o fẹ́ nílé Canada ẹ mọ̀ pé mo ti sọ several times with 25 million Nigeria money Ọlọ́run máa nílé ó lè sọ pé irọ́ ni mo pa with 25 million Nigeria money mo ló máa nílé ilé tiẹ̀ tí ò sí pé bóyá ìjọba ilé tiẹ̀ tó máa jẹ́ tiẹ̀ tó máa ní orúkọ ẹ̀ ń bẹ̀ with 25 million wà nílé ní ibi tèmi wà yìí omi mọ́ 25 million Nigeria money tó bá wùn ẹ́ kò nírọ́ ni tó bá wùn ẹ́ kò nírọ́ kọ́ àwọn ètò tó wọ́n jù bẹ́ẹ̀ lọ náà wà ó ṣó ti yé yín àwọn ilé tó wọ́n jù bẹ́ẹ̀ lọ wà àwọn ilé tó wọ 50 million Nigeria money wà ó wà dáadáa àwọn 100 million wà ó wà dáadáa ṣùgbọ́n bó bá ṣe mọ òun lògùn mọ ẹ mọ̀ èmi máa ń pe àwọn èèyàn ní ẹ̀ka lọ bọ́n ṣe ń jẹ́rìí nígbà tí ọ̀nà South Africa ṣí àwọn tó ti pàṣẹ family mi dé South Africa àṣedébi tó jẹ́ pé tí Canada yìí náà ṣí tán bá ní mo ní èèyàn nínú Canada yìí ọ̀nà táwa bá máa máwọn èèyàn rìn ní France ńkọ́ China kọ́ máa ọ̀zù gbogbo ọ̀nà tó máa gbà nígbà tí China sì ń jẹ́ China tíṣẹ́ yẹn sì jẹ́ iṣẹ́ gidi máa pa àwọn èèyàn wá ká lọ ni màá tún máa àwọn èèyàn mo tún introduce àwọn agent ẹgbẹ́ mi màá tún fáwọn Chinese pé ó yá do business with him or her kán lè lówó èmi ò ń ṣe àwọn ò ń ṣe kínní ẹ mọ̀ pé máa ń sọ 1 week cargo ní gbogbo China yẹn ní gbogbo China Guangzhou ní headquarter àbí tán ti ń gbé 1 week cargo ní gbogbo China yẹn my husband started this Alizi cargo àwa la start ẹ̀ wọ́n ní orí kan ló máa ń rin ẹ̀ àbára pé ìgbà orí ló máa rìn ìgbà tọ́nà yẹn là tán àwa gangan làwa tó sọ ọkọ mi ló dìdí pòyìnbó àádá sọ fún mi pé look for another agent to do this work because iṣẹ́ yẹn ti pọ̀ jù wá lọ ìgbà tí iṣẹ́ yẹn wá ṣe àwọn èèyàn àwọn tó tún wá jẹ́ agent tó yẹ kí ni wọ́n tún máa ṣe mama give me agent mama la káwọn èèyàn wọlé ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ibi tí wọ́n bá mọ̀ bá wọn máa ba abẹ̀ jẹ́ gbẹ̀yìn ni wọ́n bá jẹ́ gbẹ̀yìn ni àwa tiẹ̀ fún wọn lẹ̀ ní ẹ máa ṣèrànú yín bẹ̀ èmi ò àwo ò ní kéèyàn máa jẹun iṣẹ́ ọjà tí mò ń ta mi ìlé ní kó má ṣiṣẹ́ tí tó bá ti rìn lọ́nà kínní nígbà kan àwọn kan sáré wọlé madam tábà fẹ́ mo kàn ń wò wọ́n báyìí mo mọ̀ pé wọn ò dá náà rẹ̀dì ẹni bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀ ti mọ̀ pé oníṣẹ́ ó fẹ́ ṣiṣẹ́ ṣùgbọ́n ẹni tí ò fẹ́ ṣiṣẹ́ ẹ̀ ti mọ̀ pé àwọn tó fẹ́ ṣiṣẹ́ ni àwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn
ẹ̀yin tẹ́ fẹ́ ṣiṣẹ́ tẹ́ mọ̀ pé ẹ̀yin housewife tó yẹ ti dé Canada bóyá ẹ̀yin kan wà nílé ẹ̀ tí ẹ̀ tí ì ríṣẹ́ tẹ́ kò di dandan kó ṣiṣẹ́ àwọn kìíní tó bá ti ní ṣé ń bí ẹ̀ tó fẹ́ máa ṣe lọ́ máa tajà á máa tajà kó máa gbọ́jà kó máa tún ta ó máa rówó ìwọ náà máa rówó ó máa rówó láàrin ibi tó gbé wà nínú church ẹ polówó láàrin àwọn alásàlátù yín polówó láàrin Yorùbá communities Igbo community polówó ọjà ẹ ìwọ náà bẹ̀rẹ̀ sí rí change nìyẹn ṣó ti yé yín so ẹ jọ ẹ pè mí o ẹni tí oúnjẹ pè mí Indomie wà wìtìwìtì nọ́mbò ọjà ti wà gbogbo nǹkan ti wà iṣu ti wà iṣu yẹn gan ti ókè o kò jù bẹ́ẹ̀ lọ torí pé kiri mo sì náà nǹkan tí màá ṣe màá tún ṣiṣẹ́ lálẹ́ ọlọ́run àtúwò líìsì àwọn èèyàn àwọn ológun jẹ̀dí onígbogbo ẹ̀ èmi wà bí báyìí ni èmi máa gbélé pawó ni tó bá ti wà creative tó ti jẹ́ kí brain ẹ̀ máa ṣiṣẹ́ kò ń ṣe kó ṣiṣẹ́ fún jìbìtì ó máa lówó ni ìwọ ní báwọn tọrọ jẹ lẹ́nìwé tó bá lọ ọ̀rọ̀ kémi náà débi bá kí n bẹ̀rẹ̀ sí tọrọ owó ni ṣọ́rọ̀ yàn ní kí n jókòó sí èmi náà máa lọ máa báwọn tó gbowó ìjọba ayọ̀gẹ̀ owó ìjọba àbówó kí náà fáwọn tán náà máa ń ṣe àdúró èyí tẹ́ ń gbà mí fi yọ̀ yín o lágbára ọlọ́run lọ́wọ́ bá mi dùn inú lágbára ọlọ́run inú yín á dùn ẹ máa dẹ̀rí tí ń ṣe nílùú Canada èmi o gbogbo ẹ̀yin tẹ́ ní pé ó lọ ṣe ẹnìkan àwọn kan illegal immigrant ọlọ́run má jẹ́ láyé ń bí kọ́ Jésù mi má jẹ́ mi lè gẹ́ illegal immigrant ń bí ká nílé eléyìí o mi ìdẹ̀ lè gẹ́ illegal immigrant kí n máa ṣe business bó ṣe yìí o kí n tún máa gbé sí online kí n tún máa ṣe ojú mi kí n máa ṣe irú program báyìí kí n máa ṣe kinní kan inú kí n ti pààrọ̀ orúkọ dà inú kí n ti ṣe kinní kan èmi náà mọ bọ́ ṣe ń gbà àwọn òwe yẹn mọ ya ohun tí mo ti bá gbàwé adúró Canada ẹ̀yin tẹ́ wá tún wá já dúró tẹ́ bá ní problem ẹ pè mí Ọlọ́run tó bá fẹ́ ṣe anything Canada pè mí èmi ti díìgì wọn dé pé mi bí mi ṣe kàwé yìí èmi ò ń ṣe àwọn tó máa náwọn ka gbogbo Cambridge tí wọn mọ tó fẹ́ ṣe Ọlọ́run mo smart bí èmi gan gbàdúrà mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé báyìí pé mi lọ kàwé ni tí n bá kàwé number 1 mi ì lè gbélé ọkọ number 2 ibi tí màá fi gbogbo torí orí ti ń jà jù bóyá ni mo lè ṣiṣẹ́ kan fọ́dún kan torí wọ́n máa pè mí kiri ni mo ti smart jù èmi gan mọ̀ mo smart gan Ọlọ́run tó bá ka ìwọ tó kàwé nǹkan tó ṣe ń wá solutions máa bẹ instantly máa fún ẹ Ọlọ́run mo smart gan máa jókòó sí bíbá kí n máa tí n bá gbátẹ́gùn lọ nísìn ẹrù mi ń sìn mo fẹ́ máa ṣe àwọn ní mọ́tò yẹn mo sọ fún wọn tẹ́ ẹ bá ti wá mọ́tò tó máa kẹ́rù lé mi lè máa ṣe wàhálà kiri wàhálà rẹ akọ ló débẹ̀ Ọlọ́run akọ ló débẹ̀ ṣé ló débẹ̀ tó bá yá ń sìn Canada Post wọ́n máa gbé kinní sẹ́nu ọ̀nà lé mi wọ́n máa gbé wá èmi wá bí báyìí wá fún ìjọba lówó ni wá bí báyìí mo wá contribute to the development of this city ni Ọlọ́run mo wá contribute ni èmi ò wá dá sí kúṣòro wọn èmi wá contribute ni so ó ti di dandan kan wò pé this woman kọ́ tí n bá fẹ́ di dandan kan ṣe fún mi tí n bá fẹ́ nǹkan di dandan kan ṣe fún mi kò wá ṣe pé bóyá mo sọ fún mi pé ó di dandan kí n jókòó bí o èmi máa wálé nínú ìlú yìí mo pẹ́ jù yìí tí mo wá iná ló pẹ́ jù 6 months ó dẹ̀ ní tó ń dá mi dúró owó ilé yìí náà ni èmi ò ráyè gbogbo rọ̀ndọ̀rọ̀ndọ̀ yẹn a gbọ́dọ̀ ṣiṣẹ́ káwa lówó lọ́wọ́ ni tó o bá ti jẹ́ kí brain ní ẹ ṣiṣẹ́ nínú iye àtàwà yìí wàá máa bá wọn ọlọ́mọ yóò bá láyé fọwọ́ tì í jẹ́ kí brain ní ẹ máa ṣiṣẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ máa ṣe business tẹ́ fẹ́ máa tajà ẹ̀yin tẹ́ wà Nàìjíríà fẹ́ tajà ẹ̀yin láwọn ọjà tẹ́ mọ̀ pọ́n ọjà ẹ̀yin tẹ́ náṣọ tẹ́ náwọn kan gidi tẹ́ fẹ́ display let me know ẹ máa tó rí gbogbo ẹ lómi àlànà ayé àgbẹ̀ sára pé kí leléyìí
ẹ máa tó ní oní time ẹ̀yin tèmi ẹ yẹ kí n máa lọ àìsàn James Olúwayẹmí Olúwatóyìn Ayẹni ṣeun akíìmù mi kò sí wàhálà awolumate Emmanuel Fẹ́mi Divas exclusive àwọn ti Dàpọ̀ Abíọ́dún mi ní wáyìntì agbára Ọlọ́run Uzoma 10 lists of social problems in Nigeria. I will read it later and I will work on it. Alájà Ìkẹ́ Agbábíàká mi princess tèmi nìyẹn mi ní wáyìntì àwọn tèmi ní Toronto Ọláníran Láńre ẹ̀rọ Alájà Fatima Àgbékẹ́ Adé Ọpẹ́ ẹkújọ́ mẹ́ta mà Olúwatóyìn Ayẹni ọmọ Bọ́láńlé ọmọ ga Míláyọ̀ ẹ̀fọ́ Mọ́táyọ̀ mà ẹ ṣé mà Ọlárẹ̀wájú Agboola Mọ́táyọ̀ thank you Olúwatóyìn Ayẹni ẹ ṣé princess Kòfó thank you very much Táíwò Ọlábísí Bash ẹ ṣé thank you very much God bless you I love you all I love you every morning thank you Adé Olóyè àwọn ti Ṣọ̀wọ́rẹ́ princess Kòfó mo ti kí yé mọ̀ Olúdáre àwọn ti GNI nìyẹn ẹ ṣé gan thank you very much Olúwatóyìn Ayẹni mi ní wáyé ti lágbára Ọlọ́run thank you very much ẹ̀yin fáǹsì mi ní wáyé Kubrat láì bí ó bá kú àwọn alájà mi nìyẹn love you ẹ̀rọ àmà Títílọlá Fálànà ẹ ṣé Yẹ́misí Oyèbánjí ẹ ṣé mà princess Kòfó ọlá òṣèbì kan Jímọ̀ ẹ ṣé gan Ìdòwú Kọ́lápọ̀ queen bukibuki that's my queen ẹ bá mi kí dáàdì yín o Yẹ́misí Oyèbánjí ẹ ṣé o bàbá olówó òkèrè ọ̀rẹ́ mi my senior friend ẹkújọ́ mẹ́ta Amos Olúdáre Abíọ́lá mo ti kí yín lẹ́ẹ̀kan ẹ̀yin ti GNI ẹ ṣé thank you Ọlọ́run lúgbà Àdìgún tèmi love you jàre brother mi ẹ ṣé gan ni thank you very much mi ò ní wáyé tí o Emeka Asia God go judge you go judge me and you Ọmọbọ́láńlé Adébọ̀ ẹ ṣé Adépéjú Abíọ́lá thank you very much thank you very much thank you Sena Bakibi my senior sister love you Karim Ibadbolanle Rẹ̀mí Ọbáfẹ́mi Ọ̀pẹ́gbèmí my àǹtí mi tó dá àǹtí mi tó gbáskí àwọn àǹtí mi ti sẹ́sà sínú wọn ní wáyé tí lágbára ọba Olúwaníṣọlá Gòdì tèmi ní Portugal ọmọ wa love you bàjẹ́ Adé Akítádé Abímbọ́lá ẹ ṣeun thank you very much mo dúpẹ́ Jessica àwọn tí a nù Alájà Bọ́sẹ̀ Àṣàkẹ́ Adéyẹmí thank you very much Patience Ìfẹ́olúwa Gabriel thank you very much ẹ ṣeun Ira Àtọ́lá Ìtàn Aláùsá ẹ ṣeun God bless you love you all ẹ ṣeun Ahmed Adeleke ẹ ṣeun thank you very much Prince Mercy Adégbóyè Kẹ́hìndé Senab Dúpẹ́ Adésínà Báyọ̀nlé Abídèmí Ọjọ́ Mọ́túndé thank you very much Adésínà Báyọ̀nlé Akíndébèmí Raja Mahmad Nasir from Pakistan. Did you hear what I'm saying? You don't know anything about Nigeria, so I don't know. Thank you for joining. Ahmed Badar Sulaiman àwọn ti PDP. Thank you very much. Adegbite Olúwabùnmi Fadilat. Olúrẹ̀mí Abíọ́dún, my beautiful sister. Ẹkújọ́ mẹ́ta mà. Ẹ̀rọ̀rà bá ń gbóyè Yínká ọmọ Buhari tèmi. Ọ̀rẹ́ mi, love you. Thank you very much. Báyọ̀ Dáyọ̀ Salam Adegbite mo ti kí yín. Thank you very much. God bless you. Love you. Thank you. Babatunde Naimdin Ayọ̀dèjì. Ẹ ṣeun sir. Thank you. God bless you. Ọmọbọ́lá Ọmọlàbákẹ́ Adébáyọ̀ thank you. Kòfórọ́lá Arówólò làwà ẹ ṣé mà. Wọlé Ọláyàbọ̀ àǹtí mi àwọn ẹ̀gbọ́n mi nìyẹn àwọn senior sister mi nìyẹn love you ma ẹgbà yìí ma. Dáre Maxwell 4+4 is equal to 8 sí 2018 bẹ́ẹ̀ ni Dáre Maxwell alára pé bó ṣe ṣe máa jẹ́ nìyẹn. Ọlájíre Mojid thank you jàre we are back to the soccer yes ẹ ṣé o jàre. Kòfórọ́lá Arówólò Nọfisat Ọdúntàn tèmi Ọlájíre Mojid àwọn tèmi nìyẹn àwa la máa win. Adéwálé Adébáyọ̀ bàbá ọkọ mi ṣé bàbá ṣé Buhari ṣé bàbá Olúdélé Florence
Rilwan Ọláòṣèbí kan bẹ́ẹ̀ ni Adéwálé Adébáyọ̀ Ayélérìnjà èmi nìyẹn Ọlájùmọ̀kẹ́ Ọmọ́tọ̀ṣọ́ ẹ ṣé you want àgúnmu ẹ send message mi lórí inbox ẹ ṣé ẹ̀yin tẹ́ bá ti gba àgúnmu yìí ẹ jẹ́ kí n mọ̀ ẹ ṣé mo dúpẹ́ o ọmọwá Adéṣídà Michael Adéọlá thank you very much ẹ ṣé o God bless you thank you love you all love every one of you ẹ ṣé thank you for your love Akim Adeniyi Fẹ́mi Adeniyi thank you for your love ẹ̀yin fans mi mo ti promise yín mo ní mi ò ní kọjá ìrìn ara mi mo dẹ̀ ti promise pé mi ní disappoint yín lórí ọ̀rọ̀ tá a ṣì wáyé lórí ẹ̀ náà ni mo ní Buhari ló lè ṣe kẹsàárì jù bẹ́ẹ̀ lọ Buhari ló lè ṣe kẹsàn jù bẹ́ẹ̀ lọ Buhari ẹ̀rọ alex ẹ̀kọ́ mi sí lọ mi sì ojú ro mi kan o alex mi o ojú ro mi o alex bọ̀bọ̀ yẹn ti bà mí jẹ́ alex ti bà mí jẹ́ I love you. ẹ ṣé ó dàbọ̀ bye love you.